a fẹ́ Yorùbá nation, a fẹ́ Yorùbá nation. Ẹnu kọ́ la máa fi ṣe Yorùbá nation. Gbogbo nǹkan la máa fi ṣe. Gbogbo tó bá gbà ó la máa fi ṣe. Ká lè jọ délẹ̀ lórí. Ọ̀ṣẹ́ àwọn tó wà nílé. Ẹlòmíà ní, you don't bring any good news about Nigeria. Mo ní mo ti gbọ́, mo ń bọ̀. Mo ń bọ̀. Good news ní kó máa wá Nigeria. Bẹ́ẹ̀mi ni mo ṣe Nigeria ni. Ọbásanjọ́ nìyẹn nísìn ẹ lọ sọ ẹkún ẹ̀. Ọ̀ṣínbàjò ló ṣèjọba gbẹ̀yìn nísìn àárín kankan. Gbogbo wọn pátápátá tó ṣèjọba ẹ ní lọ hold wọn responsible. Àwa lè máa lẹ̀ dí mọ́. Àwa lè máa lẹ̀ dí mọ́. Ìlú tó níná after 24 years kò síná after 24 years. Olúkálùkù wa ń struggle. Àwa ń gbàdúrà. Àdúrà lọ fi ń tòlù. Ṣàdúrà ẹ má bínú ẹ̀ ta lórí Instagram. Ṣàdúrà l'Amẹ́ríkà fi ń tòlù wọn. Policies enabling environment. Pé náà ìfẹ́ pọ̀ jù. Tàbá dẹ̀ wí tàbá lọ. Àwọn tó wà nílé ẹ máa bínú sáwà tajọ́ diaspora. Ṣáwà ni problem yìí. Ṣáwà ni problem yìí. Ẹ bá share program yìí. Ẹ kébì náà gbọ́ wọlé share button. Akíbàbà kí tó yìí dáadáa. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí mo kí yín mo rí bẹ̀. Ẹ̀kọ́ àdúrótì Tony Ages. Mo kí gbogbo ẹ̀yin tí gbogbo àjọ gbàgbọ́ pé òmìnira Yorùbá òun ló jẹ wá lógún. Anything less than that sọ̀rọ̀ kan. Anybody tó bá sàn kan mí yàtọ̀ sí pé ká gba independent Yorùbá country is a waste of time. Nigeria ló lè lówó lẹ́ni nísìn tó máa fi di 2 years gbogbo owó yẹn máa evaporate kúrò lọ́wọ́ ẹ̀ either through the bad economic policy either through other areas. Tinubu kẹ̀ ló lọ ń yáwó òun náà ti ń yáwó báyìí nísìn. Buhari yá òun náà ti bẹ̀rẹ̀ sí ń yá òun náà ti bẹ̀rẹ̀ sí ń yá. Wọ́n kàn yáwó. Ẹ máa yáwó títí kò make any impact. Ìbàdàn Olúyọ̀lé mo rí ẹ̀bẹ̀ kálẹ̀. Ọlọ́run nìkan lọ̀gá gbogbo wa. Èmi ń ṣègbìyànjú tèmi ni. Ọlọ́run kò dé ládé. Ẹ máa kí ọ̀kan sọ fún yín pé ẹ má dá àwọn tó ń pariwo yẹn lóhùn. Wọ́n fi dà lóru. Ìlú ti dàrú already. Láti 1960 ni ìlú ti dàrú. Láti 1914 ni Nàìjíríà ti dàrú. Àwọn òyìnbó tó dàrú àwọn gọ́mọ̀ mo kíyà tó bí mi lọ́mọ. Ẹgbẹ́ wọlé share button ká túnjọ bára wa sọ̀rọ̀ ní méjì mẹ́ta ká tó lọ sùn. Àníṣe lásán. Bishop Adesina mórí ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni yáwó economy. Dáwó sílé Ọlọ́run. Ògbọ́n pátá criminals. Lójú àánú. Ẹ̀yin wà nílé ẹ̀ níṣẹ́ lọ́wọ́ wọ́n ń gbépo lọ sí Malta 500,000 ní gbogbo population wọn. Wàá ṣe eré jàre Idris oníkẹ́ gbọ́ wọlé share button. Ẹ lọ́ọ́ pa àwọn èèyàn wọlé pé mo tuntun dé. Tẹ bá náà ní dé ìgbà ìlànà máa dé. Gbogbo wà tẹ bá ti ń sọ pé Koiki o bó ṣe lọ lánàá yẹn ò ní dé wá tó wá ṣe program mi o ìrọ̀lẹ́ pa mo kí àwọn family tèmi náà wọ́n kù rọ̀jú tó bá ti yá tá bá ti ní proper studio àní máa yọ wọ́n lẹ́nu púpọ̀ báyìí but àjọ ń share studio báyìí ni tó bá wá jẹ́ pé background noise ìlú ìsọ̀bẹ̀ ó jẹ́ lọ jókòó ti BBC kó máa lọ gbọ́ Yorùbá Nation lórí ẹ̀ lọ jókòó ti BBC kó máa lọ gbọ́ Yorùbá Nation àwa máa ṣe program a máa ṣàlàyé nǹkan fún yín mo kí àwa Comfort Ológunjà mọ́mí yẹn send náírà sí mi èmi ò lè mọ̀ fáwọn lọ send ẹ̀ wàláì mo ti pín owó yẹn ti lọ sọ́nà bí ọ̀yàn mẹ́rin nígbà tí màá rí mẹ́sẹ̀jì mo ní girama èmi ti pín owó mi tẹ̀yàn pààyàn lẹ send owó sí mi bá ṣe ń gbà là ń send ẹ̀ sí yín èèyàn mélòó la wá fi máa fún lówó kí lọ́wọ́ camouflage mi eléyìí tí mo wọ̀ yóò dá tó èrò ẹ̀ máa wọ̀ ìjọ ta bá wọ camouflage yàtọ̀ every program ló ní reason tá a ṣe wọṣọ
Yorùbá la wọlé ní kò ṣe kámọ́ eléyìí gan ní camouflage ẹ rí i pé bí aṣọ green àwọn sójà ni ṣé yóò mọ̀ pé tá a bá ti gba country àwa la máa ní sójà tiwa ọlọ́pàá wa la máa ní ìwọ ọmọ Yorùbá tó níṣẹ́ lọ́wọ́ nísìn ó máa kọ́kọ́ níṣẹ́ lọ́wọ́ ẹlòmíì ò tẹ̀ understand gbogbo kìíní yẹn ìwọ tó níṣẹ́ lọ́wọ́ tó yẹ pé òun struggle ìjọ tá a bá ti gba country wa at least guarantee pé wà á níṣẹ́ lọ́wọ́ a máa ní navy Yorùbá navy Yorùbá special force Yorùbá police Yorùbá custom irú eléyìí tí gbogbo àjọ ń pin mọ́ra wa lọ́wọ́ lénìí àní máa ní láti pin mọ́ra wa lọ́wọ́ so ẹ jẹ́ kí n ó láwọn audio kan náà tí ẹ jẹ́ kọ́kọ́ náà ta ti gbogbo platform wa ti wà set up ẹ jẹ́ ká gbé àwọn èèyàn wọlé náà lórí irọ́ àní lè ṣe meet laptop mi yẹn charger yẹn máa ṣẹ̀ dé ni charger yẹn ti bàjẹ́ tí nǹkan bá bàjẹ́ ẹ̀hàn kí mi láìkì ara laptop àti fi ṣiṣẹ́ ṣe rí ó bá jẹ́ Nàìjíríà ni ẹ máa manage àwọn manage nǹkan ó ti gé ní bíbá so laptop ilé òun ni kò jẹ́ ká lè máa lo Koikimedia Odùduwà kí ni mo ṣe wàá wá order mi ẹ̀yin Nàìjíríà ti bàjẹ́ ẹ fẹ́ ká máa fi wáyà ká máa fi tépẹ̀ ṣe ìdájọ́ tó bá wá tọmọ kékeré bá lọ fọwọ́ kan bá akọ ṣọ́ọ̀kì akú dànù sori pé wáyà yẹn ti gé sori pé wáyà yẹn ti gé ṣẹ́yìn náà rí ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn o bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn in tó ti bàjẹ́ tó yẹ ká condemn finally ẹni ká má condemn ẹni ká ṣe máa manage and the question is ta lè manage fún ta lè manage fún ta lè manage Nigeria fún Nigeria has been mo kí ẹ dizzy man 1 2 3 brother mi dáadáa now ẹ wo tájà yìí ṣẹ́rí pé ó ti condemn bọ̀ ní Nigeria nísìn kò ṣe pé mi náà lè lò ó now tí bá lọ fi eléyìí sí black tape ló ń pè èmi náà ní but àwa máa ń wo health and safety okay practical bless you bless you okay practical àwa like lórí platform wa mo ń bọ̀ ẹ bá wá ń sọ fáwọn èèyàn wa pé Nàìjíríà yóò ṣiṣẹ́ ẹ jẹ́ kúrò ní Nàìjíríà àwa nínú Koiki Ọlọ́run sì máa ṣe kí Nàìjíríà ṣiṣẹ́ ẹ yé parọ́ mọ́ Ọlọ́run mọ́ ẹ yé parọ́ mọ́ Ọlọ́run gan láìka parọ́ mọ́ òun àti parọ́ mọ́ títí bọ́ àwọn báwa journalist oríṣiríṣi cable ló wà lọ́wọ́ mi nílùú rà ń bọ̀ now question tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣé nígbà tí kinní ìgé báyìí nísìn ṣé kí n tépẹ̀ ni àbí kí n rà míì kí n ra charger míì mo ti ra charger míì because ó ti ń sọ fún mi pé mo ti lo charger yìí for over 3 years mọ́mí mi tó fi ránṣẹ́ sí wa láti lọ pé 3 years nísìn over 3 years now bó ṣe wà ó ti dangerous kò need pé mo ṣe fi máa manage tí bá fẹ́ manage mo lè manage màá kàn lo ilé black tape ló ń pè àwọn electrician máa mọ̀ nípa tape yìí wàá wá lò báyìí but èmi ò fẹ́ lò bẹ́ẹ̀ nítorí pé number one mo láwọn ọmọ kéékèèké nínú ilé ìyẹn àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì èmi gan gbọ́dọ̀ mo Adamu Ọlámilékan mo kẹ́ èmi gan gbọ́dọ̀ sá fún safety ara mi kí wá máa tape ìtẹ̀ǹṣẹ́ Nàìjíríà nìyẹn for 63 years in tó ti damage tó jẹ́ ká condemn ẹni ká máa manage everybody ló máa gbọ́n gbogbo wa àtẹ̀mí àtẹ̀yìn ṣáà ń sọ ẹ̀ ń sọ pé ká dákẹ́ ká gbẹ́nu dákẹ́ ẹlẹ́mí à ní come back home ṣé wọ́n sọ fún mi pé mo sá kúrò Nàìjíríà tó wá ń bẹ̀ mí pé kí n come back èmi sọ fún mi pé mo fẹ́ come back home èmi sọ pé mo fẹ́ come back home so now oníkan tí brother mi kan send sí mi láti napáṣẹ́ ni bọ̀bọ́ yẹn ó ti bá àwọn politician ṣe rí kó tó di pé òun náà relocate wá sí UK some years back now àti mọ́ra àti pẹ́ mo fẹ́ kájọ gbọ́ àwọn audio kan tó fi ránṣẹ́ sí mi láàárọ̀ yìí ìṣẹ̀ṣe ẹ bàjẹ́ gbogbo nǹkan ẹ bàjẹ́ ẹ fà wá sẹ́yìn
èyí tí ẹ ká máa tẹ̀síwájú ẹ kó gbogbo wa ẹ kó wa sẹ́yìn. So while we are doing that first ká kọ́kọ́ tẹ̀ play. So ọlọ́run àkó wà pẹ̀lú wa a ní ṣe lásán. Àwọn tán ní à ń ṣeré ni ẹ sọ fún wọn pé no problem, eré padà là ń ṣe. But ní October ṣe ti gbọ́ pé olóyè ń bọ̀ London, ṣe ti búùkì tíkẹ́ẹ̀tì yín, ṣe ti búùkù jọ yẹn pé ẹ ní lọ síbi iṣẹ́. Ẹ rántí pé ẹni tó fa rẹ̀ sílẹ̀ fún wa ni, káwa náà fijọ́ yẹn sílẹ̀ fún olóyè. Ẹ jẹ́ káwa náà ṣe kí ni ká fijọ́ yẹn sílẹ̀ fún bàbá wa ọmọ Adéyẹmọ, káwa yẹ sí, káwa dúpẹ́ fún. Dinner ó wà fún 150 people fáwọn tó bá lè gbìyànjú láti wá. Ẹni tó bá lè gbìyànjú láti wá fún dinner ẹ má wọrí, ẹ pàdé wa ní rally níjọ́ Saturday lágbára Elédùmarè. So ọ̀nà méjì ni tẹ́ ẹ bá lè wá fún dinner. Rally yẹn gbogbo yàn lápè, apọmọdé, apàlàgbàlagbà, apẹ arúgbó, everybody lápè pé ẹ darapọ̀ mọ́ wa, kọ́lọ̀ kó wà pẹ̀lú wa, kó mọ́jọ́rò, kó má fi wá sílẹ̀. A ní ṣe lásán. Àwọn tó ní ẹ máa play ṣé bọ́ ṣe máa bẹ́ ṣe máa gba country náà lẹ ṣe ń ṣe yìí, ẹ̀yẹ máa wò wọ́n ràn. Ojú ló ń kán ìbòjì, òun ń bọ̀ níbẹ̀, òun ni bàbá wa ọmọ Adéyẹmọ sọ. Bóyá wa ni a ní débẹ̀ ni o, bẹ́ẹ̀ ilẹ̀ ní débẹ̀ ni o, everybody will know. Ṣé jẹ́ ká máa mú lẹ́yẹ kọ̀ọ̀kan létòlétò. Ẹ̀yà ọkọ̀ mú kíkí gbogbo àwọn tó ti ń pè wá, àwọn yẹn ti ń búùkì ticket. And dáàdi wa kan pè mí láti outside London, àwọn àti ìyàwó wọn lọ́jọ́ ń bọ̀. Ìwọ tó bá fẹ́ rí Ìgbòho specially ẹ tètè lọ búùkì ticket yín, £100 ni kò ń ṣe tó wọ́n. Owó yẹn kéré láti náà fi gba Ìgbòho lálejò, especially fún birthday olóyè Ìgbòho. Ó kọjá bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Kódà tá a bá ní a fẹ́ charge jù bẹ́ẹ̀ gan lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Àyè Yorùbá Nation Rally. Lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́. Lọ́jọ́ tó sọjọ́ kẹwàá Aládìkún lóye Sunday Adéyẹmọ. Májàsọ́lá Àdìsá aka Ìgbòho ṣá. Tàbí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀. Lábẹ́ ààrẹ wa, ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Mọ́kàndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọ̀pọ̀ ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom. Bẹ̀rẹ̀ látago méje ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago méjìlá òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ kejìlá oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho. Lẹ́yìn tọ́láyọmí Koikimedia àti kan lára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square. Tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrin Dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí láti dá sí ètò ìfọlọ́dúnrún ẹ lè gbé tàbí kẹ́ wáṣà Ọláyọmí Kóìkì lórí +447-594-050-979 yàtúbí lórí +447-570-320-030 Tóyìn Ọláoyè lórí +447-896-018-764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ Aládìkún wípé ẹkú ọdún ẹkú ìyẹ̀dún àti ìsàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀dì ìtayàtọ̀mọ Yorùbá wọ́n ní mídíà ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Lẹ́ẹ̀kan sí mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Ẹni tó bá ti gbọ́ nípa rally yẹn bẹ́ẹ̀ ni fire hazard ni bẹ́ẹ̀ ni dísí máa sọ pé charger yẹn ó ti di fire hazard. Bẹ́ẹ̀ ni bàbá mi Túndé dáadáa wọ́n ní total break up is the solution. A máa ní ọlọ́pàá tiwa, a máa ní sójà tiwa. Mo túṣẹ̀ rí sójà tó pa àwọn ọmọ kan ní Kaduna ní north, mo mọ̀ bí tó ti pa wọ́n, àwọn ọmọ kéékèèké. Ǹjẹ́ nígbà tẹ́yìn tí ń gbọ́ gbogbo rally ìjà tó ń ṣẹlẹ̀ ní London, gbogbo protest, gbogbo àwọn òyìnbó tó ń bá wa jà,
wọ́n ní ká máa lọ mo kí Ọlákúnlé ǹjẹ́ rí ọlọ́pàá kan tó yìnbọn kí ló dé táwọn ṣe yìnbọn kí ló dé tí wọ́n ṣe yìnbọn Mr. Bamidele ẹgbẹ́ wọlé share button awareness yẹn la máa kọ́kọ́ create we create awareness and people will understand ìdí tá a ṣe ń sọ ẹ̀gbọ́n mi Simon Adébísí ní bí ọmọdé bá ṣubú awo wájú bí àgbàlagbà bá ṣubú awo ẹ̀yìn wò a wà lójú kan láti how many years ago a lọ síwájú a lọ sẹ́yìn a wá dá dúró àwọ̀rọ̀ mi Yẹmí Fátókè ẹ̀gbọ́n mi ó ní Nàìjíríà ó ti fìyà jẹ gbogbo wa àtẹ̀ntẹ̀ wà ń lé ọlọ́run là ń jẹ àwọn táwa nílùú òyìnbó mò ń bọ̀ ẹ jẹ́ fún yín ní mò ń bọ̀ ẹ mọ̀ kémi like practical mò ń bọ̀. ẹ jẹ́ n background hello grandma mi mo wà live báyìí ní orí live show mi ṣàlàfíà lẹ́wà àlàáfíà ni mo wà. ṣe ẹ ń gbádùn London Bẹ́ẹ̀ni mo ń gbádùn ẹ̀rọ. kí ni ìyàtọ̀ tẹ́ rí sí London àti Nàìjíríà láti ìgbà tẹ́ ti dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ kàn bá mi ṣàlàyé fáwọn èèyàn wa briefly. Kódà máa fowó round fún yín. Bàbá lè ní. ọmọ ọdọ can you reduce that TV a little bit. Ọkọ̀ tó wà ní ìbàyí ní Nàìjíríà orí rẹ̀ nìyẹn. ẹni kí ni ẹ mà ẹni tá a bá lè ní bíi how many percent. A gbọ́dọ̀ fi ààrẹ fi ikú wo òun ní ọ̀rọ̀ London sí Nàìjíríà. okay ẹni ẹ ti ń wá tẹ́lẹ̀ rí kí ló yàtọ̀ nígbà tẹ́ wá ní the last time ẹ ní láti sọ ìgbà tẹ́ wá ní the last time àti ìgbà tẹ́ tútù dé nísìn kí ni nǹkan tẹ́ rí kí ló ṣẹlẹ̀ kí ló tútù ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ti wá. Ìgbà rẹpẹtẹ gbogbo nǹkan ló ti yàtọ̀ gidi gan. okay Nítorí ìgbà tí mo wá láti yẹn gbogbo nǹkan tí mo rí kò sí nígbà yẹn pẹ̀ láti ìgbà yẹn sísì. okay Nǹkan ti yàtọ̀ kódà mo lè sọnù. ẹ̀yin ọ̀n sọnù London nígbà tá a sí Nàìjíríà wọ́n ń jíyàn gbé ó yé mi. Pé mo lè má gẹ̀ẹ́tì ní àwọn ibi tí mo lọ. Oríṣi ìlàkẹ́ bá ti ní Nàìjíríà. ẹ sọ̀rọ̀ kankan lẹ́ẹ̀kan the last question ẹ ní à ń rí fruit jẹ ṣé ẹ rí fruit jẹ Nàìjíríà ni. Àkòsí o, ápùlẹ̀ ẹ̀kan tó bá tóbi díẹ̀ báyìí, still apple, expiring apple tó kó wá fún wa. Tó jẹ́ ilé ẹyọ kan 500, méjì apple is 1,000. Wọ́n dẹ̀ sọ pé àlọ́ hospital ni a gbọ́dọ̀ máa jẹ èso gan. ẹ ṣọ́ ọ̀pọ̀ wọ̀ tí ìmúná lọ nígbà tẹ́ ti dé mọ́mì. Mi gbọ́, ẹ ṣọ́ ọ̀pọ̀ wọ̀ tí ìmúná lọ nígbà tẹ́ ti wọlé. àjọ ayé kò sí owó tó jọ. ẹ ṣọ́ ọ̀pọ̀ wọ̀ múná lọ. ọ̀dà àdúpẹ́ fọ́lọ́run ẹ jẹ́ fi sílẹ̀ màá share link eléyìí tí mò ń ṣe lọ́wọ́ ẹ̀yin náà darapọ̀ mọ́ wa ẹ ṣe gan grandma. mo kí ìyá mi Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé ìṣọ̀kan Yorùbá mo kí àwọn Biafra Ọlọ́run á jẹ́ kí Tinubu fi Nnamdi Kanu sílẹ̀ bó o fi sílẹ̀ Simon Ekpa wòtòwòtò ẹ bọ̀ grandma ẹ bí ìjẹta bí ìjẹrin lọ́sẹ̀ dé àwọn máa ń wọlé máa ń jáde Nàìjíríà ni màá ti ń bá wọn sọ̀rọ̀ bọ́ mo sọ fún yín pé I don't have to be in Nigeria tí bá fẹ́ kọ́ bá mi gbé gàrí wá wá bá mi gbé wá. Ọ̀túnba Ọlámilékan kí lẹ sọ àwa máa jókòó sí bíbá àwa máa sọ fún yín pé ìyàtọ̀ wà the difference is clear láti ìjẹta tó ti dé ara wọn balẹ̀ ara wọn ṣe kí ni ó balẹ̀. It is not until you have a lot of money in your account a kàn ń béèrè pé we need a lot of a better future. You innovate mo kí ẹ. So ẹ má jẹ́ kẹ́ni politician kó deceive yín they are criminals mo kí ẹ easy. Ìyá mi Ellen Adeniyi èmi ń ṣe visa o màmá tó wá àwọn ọlọ́mọ bó ṣe rí visa wọn ti ń wọlé ọtí ń jáde o Koikimedia kódà èmi gan ní family tó fẹ́ tí mo fẹ́ fún ní visa tó fún ní visa mo ti charge kínní láìla má lọ kú mọ́ mi lẹ́nu ara tá à ń sọ náà nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀ bátìrì yẹn sọ fún mi pé Koiki ò ní nánú ilé ẹni èmi wọn bó ṣe fi visa o
Last man standing, I greet you, Mr. Olaniyi Williams. Oluwabukunmi. Àwọn olórúkọ ńlá. None of you are lazy. Bí Buhari ṣe sọ. Buhari ni olórí burúkú ọmọ àlè. Tí ìran ẹ̀ tí kò rí kankan tó ń ṣe ju pé wọ́n ń jalè lọ. Wọ́n fi wá gbá bọ́ọ̀lù. Ẹ̀ka plan tẹ̀ mú wa. Ká tún create awareness. Koiki ṣé awareness nìkan lẹ́ máa ṣe ni kò sí action ni action náà lè lè tá à ń ṣe ń bíbá nígbà tá à ń níbọn ẹ fún mi ní ìbọn tẹ bá kó bọ́n fún wa ọmọ ẹ tó ń ta AK-47 ẹyọ kan o rò pé n tó kàn máa lọ sí chicken ship tó máa lọ rà ni no bàbá Akíntóyè ní a máa kọ́kọ́ create awareness bàbá mi Kúnlé Ṣítà mo kí ìyá mi Godina House of Beauty. Let them continue to distract you with skit content, with this content. Mo wo ti bọ̀bọ̀ yẹn gọ́gọ́gọ́gọ́ yẹn. Some of the ones he's done in the past. Great guy. But you don't need to be a skit content before you make money. You can be an investor, real estate, tourism. Many opportunity. Ifani mole aye mo ki e. Egba wole share button. So when some of you are saying, ọ̀rọ̀ nìkan lẹ́ ń sọ lójoojúmọ́, ọ̀rọ̀ tá à ń sọ yẹn ó kan àwọn politician lára, ara ń ta wọ́n. They will prefer me to stop talking before the real action start. Action ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Ó kọ́ ẹ pé Tinubu, every part of Lagos State, I'm told Tinubu gave them 500,000. Àdúgbò kọ̀ọ̀kan. Tinubu, criminal gidi ni. Tẹ́ bá ń wá bàbá criminal Tinubu ni. 500,000 ló ṣé o ti gba tiẹ̀ ládùúgbò tiẹ̀. Alhaji Daudu Ọlálẹ́yẹ Ẹ̀gúnjọbí mo kí. Tinubu gave 500,000 to each street in Lagos State so that they don't come out for protest. Bẹ́ẹ̀ni bàbá mi Akínjídé Ṣọlá sọ pé lára ìjà lẹ́yìn wà ní tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí is part of the action because action wà nínú nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí. So but what I want is Koiki ìgbà ọlẹ́ máa lọ gbé ìbọn jáde no ẹ má wọrí nípa yẹn ojú ń pọ́n ìbòjì àwọn èèyàn para gidi mo bá Atisbo sọ̀rọ̀ lánàá local government àwọn èèyàn para they are just waiting for the next stage people dey para tẹ́lẹ̀ mo rò pé wọ́n para àwọn èèyàn sọ pé Koiki nísìn àti ń para people are upset people are angry people are tired mo ń bọ̀ láti Ìbàràpá ní ọdún ètí lọ́dún sẹ́ndẹ̀ sí mi dáàdì wa kan mo kí gbogbo wa mo kí ìyàwó mi okùṣẹ́ okú àdúrótì kò easy tọkọ ẹ bá ń ṣerú kan báyìí wàá mọ̀ pé iṣẹ́ kékeré kọ́ ló ń ṣe. Ó máa wà pẹ̀lú ẹ̀kọ́ akitiyan Yorùbá nation. Báwo ni wo nǹkan? Èmi ni Sunday Adéyanjú Sàlàkọ́ láti Ìbàràpá Central Local Government. Ìlú Ìdìrẹ̀gàn láti bí mi. Èyí tí wọ́n ti mú àwọn mẹ́ta nínú àwọn tí wọ́n kó àwọn ìjọba amúnisìn kó. Ìjọba amúnisìn. Ìjọba tó ní respect for anybody. Kò ṣe ń bolẹ̀ agbé nǹkan ní dédú o. Wọ́n ní bọ́lá báṣẹ́ dé. Ní ti ẹ̀gbọ́n kankan mọ́. Bàbá náà wọ́n gbọ́ kankan mọ́. Ẹ dákun ẹ máa send latest sí mi. Ṣẹ̀rẹ̀ nǹkan táwọn sọ fáwọn èèyàn wa. Communicate àwọn èèyàn. Online ní kọ́kọ́ la máa jókòó sí. I need the offline. Kò ṣe àdìrẹ́ lórí o. Láṣẹ Èdùmàrè. Èmi náà wá reply wọn ẹ gbọ́. Hello doctor Sàlàkọ́ ẹ̀rọ sàrẹ́kọ́ lẹ́sà Koiki ló sọ̀rọ̀. Ọlọ́run ṣì ń tó lọ́wọ́lọ́wọ́ so ó ṣì ń tó ìbò tó dẹ̀ lọ Nàìjíríà làwa náà monitor náà follow Ọlọ́run wa pẹ̀lú akòrí fọwọ́lẹ̀ ṣì gàdé báńkì wo àwọn tó wà ní Ìbàràpá pẹ̀lú yín bẹ́ẹ̀ o. These are the offline work I do every day bá ṣe ń dín pẹ̀lú àwọn èèyàn nìyẹn ó yá àwọn náà reply padà.
Thank you so much. Okay. Máa update mi. Okay. Ẹ ṣe update mi náà ni màá máa. Update àwọn tó kù náà. Màá máa send sí ibi tó yẹ. Okay. Especially àwọn group wa ní state. Okay. So 33 local government. In that group. Okay. In a progressive forum. Okay. So, so how do we get the message to the people? Program. So these are part of what I am dealing with on a daily basis, back to back. Auntie mi náà ní sìn, bàbá wọn ṣiṣẹ́ fún Nigeria. She's in Nigeria right now, over 30 years plus. Ṣorí wọ́n tó wà Nigeria tó ti ṣiṣẹ́ rárá. Oh, ṣiṣẹ́ now after your NYSC. Bàbá wọn ṣiṣẹ́ fún over 30 years. Wọ́n sanwó fún wọn. The father died without getting paid. The gratitude. I pity a lot of Nigerians that you have not even started working in Nigeria and you are still trying to defend Nigeria. Those that work for Nigeria did not get their gratitude. Again, share link the program in Grandma. So when some of you come here and you want to defend Nigeria, I keep asking, don't defend nonsense. Simon Ekpa ni òun ti defend Nigeria. I have defended Nigeria. Every one of us have defended Nigeria before. So you now realize that it is not worth defending. Fake country. 419 country. Not you. You are not 419. Our politicians are the real 419 that should be in the prison. But irọ́ tó bá sọ fáwọn èèyàn pé politicians are 419. Wọ́n ní short of Koiki. How do you know they are 419? Gbogbo owó Yorùbá nation tó wà lọ́wọ́ ẹ̀dá. I keep laughing. Ẹlòmíì àfọ̀fọ̀rí gbé pinnu yín. Kí lẹ sọ Ifádìmọ́lẹ̀ ayé ó ní if Tinubu failed to divide British company called Nigeria now, UK and the US can't face the destruction that is coming to Nigeria. It will be bloodshed all over the place. Ṣẹ̀fí pa àwọn kan ti pa nísìn over only God, I'm sure the numbers have reached over 100 in the last. Today is still the 6th day. Over 100 Nigerians and many more àwọn girls kan ní north. Nigeria is a zoo country. Tẹ́bá rí bọ́ ṣe disrespect wọn. I pity a lot of you. Kí ni Bishop sọ? HCDA, no wonder community development area leader of my place suddenly planning daughter's wedding. 500,000 ní Tinubu gbé gbogbo street kọ̀ọ̀kan ní Lagos state. Ẹni mo parọ́ mọ́ wọn. $500,000 ló ní kọ́ fún ogun wọn. Owó tẹ́ ẹ kọ́ máa fi tọ́jú yín. A máa play anthem. Bàbá yìí nísìn. Nígbà tí wàhálà fi pọ̀. Ẹ máa ṣe sùúrù, àwa ò lówó. Ṣé màtá wá fún mi 20,000 tí mo ní àwọn tí mo fẹ́ fún lówó? Màá kọ́kọ́ send 20,000 ẹ sí wọ. Ẹ gbọ́ nǹkan tó. Good afternoon ma àti sir. Èmi náà ni sir. Ṣé mo ti di Bobrisky ni? How is everything, man, sir? I thank you for what you have done in my life for helping me since when you have been helping me, man. I'm sure pé mi kọ́ lọ́fíìsì send ilé sí ọkọ̀ forward ẹni and that's what they do. Bẹ́ẹ̀ ṣe ń send sáwà then send sẹ́lómi ẹni tó bá jẹ láàrin gbogbo wa ni. You keep sending message to every diaspora. Ṣé mi ni mà? Ṣé ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí wọ́n mọ̀ pọ́kùnrin ni mí? Báwo bó ṣe wá di mà? It's because it's just a forwarded message. Ẹni tó fẹ́ send ẹ̀ sí èmi kọ́ ni. Because I am not ma. Mo kì í ṣe obìnrin, ọkùnrin ni mí. Ẹ jẹ́ ká kàdélẹ̀. Thank you, ma. And now I need your help, ma and sir. It's very important. Only the child of God can make it possible, and I need your help. Very important. It is about my children, sir. I have 3 children, and all of them we have been promoting to their new classes. One of them just want to enter secondary school, which will cost me a lot of money. I don't know any people except from the children of God, like you, ma and sir. Please, sir and ma, I want you to help me and
I want you to help me. Any avoidable amount you can render me to secondary school this September, Miss 16. I really need your help, ma, sir. Thank you for your understanding, and the Lord will continue to bless you. I pray for you. Sickness will never hinder you, ma, sir. Please, sir, ma. When you receive my message, please to reply me from Pastor Mofoluko Bonolashiri. Ẹ̀gbọ́n kan tí mo send padà sí wọn. I'm on support. Mo máa ń sọ níní pressure wà káàkiri. Ẹ má bínú, pressure ti pọ̀ jù. So ntí àbádẹ́ ènìyàn gbọ́dọ̀ máa dábàá pé òun ní. So òun àwa náà ká support. Àìmọye àwọn tí ó wà níwájú wa tó wà lẹ́yìn wa. So the pressure of little fáwọn tí ó dẹ̀ wà níwájú. So ẹ má bínú. So kò sí ní ti bá náà fún yín. So jẹ́ kí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà máa sunkún pa àwọn ọmọ yín pé wọ secondary school wọ́n lè wọ secondary school. Public school we're talking about now. Public school. Many of you now, your children are preparing to get to secondary school in September. Mo sọ níjẹta pé over 400,000 naira before you can get to GSS1. And tó fẹ́ wọ GSS1, you need nothing less than 400,000. Then Tinubu dẹ̀ ní kó máa pín 500,000 fún gbogbo àdúgbò kankan. How do you think we can continue in that direction? Mo kí bàbá mi Aminu Tajuddin. One Nigeria is a false marriage put together by the wicked criminals, colonial masters, where human life means nothing. Ẹ jẹ́ ká pin ọ̀rọ̀ ẹ̀ mọ́lẹ̀ ṣe gan ni. Ẹ gbọ́ wọlé share button. So this is the reason why we must continue the education. These are what I'm dealing with on a daily basis. Only share button wà nínú YouTube. What I'm going to do, I'll share the link into the comment section. Only bí a rí ni. Màá bẹ́ẹ̀ tẹ́ bá lọ sórí Facebook mi náà màá ti share síbẹ̀, but I'll share it now. We love you, but our heart bleed on a daily basis. Ẹ rí gbogbo example tí mo ti àti ìbẹ̀rẹ̀ program o. A ṣe fi settle down. Ẹ má bínú pé anthem yẹn ká ti play. This mo ti pe grandma tó ṣe dé sí London. Nàìjíríà lèmi àti wọn ti máa ń sọ̀rọ̀. Wọ́n ṣe dé níjẹta ni. Mo ti fún yín ní pastor tó sọ pé ọmọ wọn fẹ́ wọ school wọ̀ lówó. Kí ló tún kù? Mo sọ nípa sister mi, mo ti pa àwọn náà wọ̀ gbé ni. Bàbá wọn ṣiṣẹ́ for 30 years. He died in the hospital without getting his gratitude. So you, where you never work, you still dey talk about one Nigeria. Okay, Tiri, ó wà ńbẹ̀. Ẹ bá wa thumbs up. Ẹ bá thumbs up yẹn, ó máa help program wa. Our Grammy, I send síta pé what we are doing here is very good. Ẹ bá wa send ẹ káàkiri. Ẹ jẹ́ ká wá play anthem. Don't be deceived by any analyst. All these analysts wey dey sit down for TV with their beautiful suits and agbada, and they will tell you, oh, they are working. Mo kí Yamile nkan ṣe Olúbùnmi Ìyábọ̀. Kò ṣe gbogbo voice rẹ̀ kí ọmọ play jáde ni. Wọ́n send voice kan sí mi lánàá láti London. Àwọn ìyá tó ti pé 61 wọ́n ì tí ì níwèé. Wọ́n wá nìkan náà màmá yẹn wọ́n ṣèṣe nínú ilé. Èèyàn olóṣèlú. Ọlọ́run ṣèdájọ́ fún yín. Wọ́n ní mọ́mì yẹn ṣèṣe nínú ilé. Wọ́n treat wọn lóòótọ́ o, but ìwé rẹ̀ kò sí. Home office wa ní kọ́ lọ mú prove wa nígbà tó ti wọlé ní over years ago tó ń gbé lọ́ọ́ ti fẹ́ rí yẹn. Mo sọ fún yín pé immigration. Happy birthday Dr. Kemi Olunloyo. Ìyá dáadáa. Happy birthday to you, my beautiful sister. Ẹ jẹ́ ká play anthem ká máa tẹ̀síwájú díẹ̀ díẹ̀. Mo kí gbogbo wa náà kan sí. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀gbọ́n mi Mr. Fab Ṣẹ́gun ọ̀nà. Ìyá mi Ọlájíre Kókà. Mo kí àwa Òjó Ẹ̀ṣígọ́ni. Mo rẹ̀ kí mọ́ sí mi náà. Mo kí bàbá Akíntóyè. Mo kí olóyè Ìgbòho ọmọdé yẹmọ. Orúkọ ẹni àgúnmu táwa fi ń jẹun lórí social media bẹ́ẹ̀ ni.
ojúmọ́ kan ní mọ́ kọ́ má dárúkọ Ìgbòho wọ́n gbọ́dọ̀ dárúkọ ẹ̀ bó ṣe láti rí náà nìyẹn. Mo á kí gbogbo ẹ̀yin wòlíì ẹ̀yin àfà mo kẹ́yìn babaláwo àwọn èèyàn ń ṣiṣẹ́ nísàlẹ̀ kò ń ṣe gbogbo ẹ̀ lọ ní ká sọ síta máa sọ pé wọ̀ ṣiṣẹ́ wọ̀ ṣe náà ni ọ̀nà tá a máa fi gba Yorùbá nation inú ẹ̀ náà là ń tẹ̀ lọ yìí a máa jà níjà a gbọ́dọ̀ sì sọ̀rọ̀ tabatẹ̀ máa jà náà ṣáà ní sọ̀rọ̀ a tún máa padà sórí round table tá a bá para wa náà tá a bá para wa débì kan èmi mà pa máa jà ó kò sẹ́ni kan tó lè sọ fún mi pa níjà mọ̀mísí mi mọ̀ yẹn mi ti sọ yẹn fún wọn ìyàwó mi ò gbọ́ a máa jà ìjà ń bọ̀ gidi bọ̀ ká tó jà ẹja àkọ́kọ́ create awareness ká prepare mind àwọn èèyàn ta ló sọ fún mi pa níjà ìjà gidi ń bọ̀ ìjà gidi ó lè jẹ́ lọ́la ó lè jẹ́ lọ́túnla ó lè jẹ́ ẹ̀yin ni kẹ́ lọ máa múra sílẹ̀ ọmọ Bọ́lájí mo kí ẹ brother wa kan gbé ní Dubai for years òun gbogbo iṣẹ́ tá à ń ṣe ní Dubai aṣọ tá máa ń rà tí a fi ń ṣọrọ̀ ajé ní Dubai òun ló máa ń bá wa process ẹ̀ àfi bí Dubai ò rí ní pépà ẹ̀ ó ti kúrò ó wà ní lébà nísìn kò rí kankan ṣe ogun máa pààyàn politician ẹ̀ ní kúure gbogbo ẹni tó bá sọ pé kí politician kó ogun máa pa wọn ni wicked people ẹ̀ wá ń fìyà jà àwọn èèyàn wa ẹ̀yin náwó yàlàyàlà ẹ̀ wá ní pé jà ò ní wá ìjà máa wá ẹni máa kú ẹni máa yè ni ẹni máa kú ẹni máa yè there will be fight gidi fight ni mo sọ British ò lè sọ fún pé ntí mo sọ pé kí n má sọ ìjà ń bọ̀ gidi lọ́jọ́ iwájú fight fight ìjà ń bọ̀ àfi tẹ́ bá pull out kájọ jọ kúrò ní Nàìjíríà ẹ̀yin fẹ́ máa gbádùn kí a máa jà àwọn èèyàn wa káwọn èèyàn má lè rí iṣu jẹ kọ́ má lè rí ọ̀gẹ̀dẹ̀ jẹ kọ́ má lè rí fúrúùtù jẹ ìjà ń bọ̀ ẹ̀yọ́ máa ń tẹ́ wà ní ẹjẹ́ ẹ lọ́ máa jàmàlà tẹ́ wédú dáadáa nídìí gbogbo ọmọ Yorùbá tíjà ẹ̀ bá máa dé nídìí gbogbo yàn we just need few people tó lè front including myself I will be fronting as well. Mo sọ fún yín báàgì kan péré ni mo need just one bag I will be on the flight mo dá fún yín ẹ̀yin fẹ́ máa gbádùn káwa máa jìyà ká máa wá visa America visa Europe Libya ká máa wá visa Africa South Africa bẹ́ẹ̀ wọ́n ní fún wa ní visa ìyẹn kan gbogbo ẹ̀ ló máa shut down ẹ̀yin tó bá sọ pé àníjà gba Yorùbá nation bàbá kí tó yóò ní láti sọ yẹn fẹ́ yìn bàbá ẹ̀ ti ná èmi mo lè sọ yẹn kí ni bàbá ṣe máa sọ nípa máa jà non-violent one bastard fi àjà mo kí gbogbo èèyàn bá wa ẹ̀kọ́ àdúró tiwa. Ọmọ Odùduwà lọ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. I have just about 2 hours and I've done 48 minutes and I don't want to waste our time. Have I wasted your time? Ẹ má bínú. Many people ask, why must we continue the awareness? And I said, what awareness have we done that are waking up our people? We still have Yoruba people that are intimidating other Yoruba people.
even those that want their rights. That is not a country. And every day we come out and create this awareness. We are creating it because of the future. Today's paper, right? This paper is printed on a daily basis in UK Monday to Friday. 980,000 copies, all the way down to up north in Scotland. And you wonder, what is the reason why they are creating this paper every day? Kí ló dé tó ṣe ń create it? Kí ló dé tó ṣe ń print paper? Who knows? Kí ni purpose? Do you know? Put it in the comment section. Why do you think that this paper is printed out Monday to Friday and is given to me and millions of people in UK for free? Moke Okoya Folayan, Moke Ntemi lórí Mix LR. Ogunmola Abiodun ni no retreat, no surrender. Thank you so much. 7 people are listening. Let me share the link to the Mix LR. Tó bá jẹ́ pé ó cheaper fún yín láti máa gbọ́ mi látorí ẹ̀. Moke Allen Kondi ní gbogbo China. Moke Ntẹ wà ní Hong Kong. Brother mi kan wà ní Hong Kong. Moke Ntẹ Malaysia. Moke gbogbo alẹ́ nǹkan sí pé a ní ṣe lásán. Ta ló mọ ìdí tí wọ́n ṣe ń fún wa ní pépà yìí lọ́fẹ̀ẹ́? Pé Koiki lọ́ọ́ máa ka pépà yìí o. Olakunle need to get information and to get people up to date. Okay. Bàbá mi Yusuf Adek Kamorudin wọ́n ní passing information. Wọ́n ṣe sọ pé information yẹn ti wà enough pé kọ́ máa fún wa mọ́. Pé we've had enough information. Can you be ever tired? Okay, let me put it this way. Ǹjẹ́ information ó lè, okay, Ṣẹ́gun ọ̀nà ní indoctrination. Ǹjẹ́ a lè ever sọ pé information is more than enough? Lóòótọ́ tẹ́ bá wá sórí show ní bíbá international platform, ṣé the same thing lẹ máa ń gbọ́ ní gbogbo ìgbà àbí ẹ máa ń gbọ́ nínú ẹ̀ or ẹ máa ń gbọ́ nǹkan míì tẹ́ ẹ̀ gbọ́ rí? Because I'm going to give you another one today. Ṣé má máa sọ pé awareness yẹn ti tó, yẹ ká bẹ̀rẹ̀ ká lọ gbébọn jáde. Adamola Milekan need to communicate to the citizen. Why do we need to communicate to the citizen? Mo ṣe sọ pé citizens ẹ ti ní enough information. I don't have to communicate with you. Mo kí brother mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, gbogbo yín pátá tẹ́ jù mí lọ. Tó gbogbo yín lẹ jù mí lọ, èmi lọmọdé láàrin gbogbo yín. Bàbá mi Yusuf Fadiran Túndé Mukinsa. Àbá Mùsùlùmí jà, àbá Kristẹni jà, àbá àwọn oníṣẹ̀ṣe jà. À ń béèrè. Silver Badmus ní to give communication and what is going on. Brother mi Ayeni Foundation wọ́n ní it is for awareness to know what is going on in their country. So kí ló go on ní UK lẹ́nìí máa ṣàlàyé fún wa àti the history in today. Ẹ mọ̀ pé ẹ̀lẹ́mi máa ń láì. Mo kí Yakubu Kọ́láwọlé Gbàdàmọ́sí Cecilia mo mà kí yín. Mo kí gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi nílùú Èkó. Mo kí Prince Gbénga Àjàyí. Roskusu Ọmọlájà wọ́n ní every day you always comes out with new information. A máa fún yín ní new information lẹ́nu. So ẹ jẹ́ ká wo kí ló ṣẹlẹ̀ nínú headline láàárọ̀ yìí. Prime Minister cracked down on rioting thugs. Wọ́n mà ti ń pa wá ní UK. Wọ́n mà ti ń attack wa. Kódà grandma tó ṣẹ̀ dé, she was lucky because wọ́n lọ sí seaside. On their way coming out of the seaside, wọ́n náà pa náà thugs yìí. But luckily, nothing happened to her. Adúpẹ́ fọ́lọ́run. We are all now trapped in the UK. Àwọn òyìnbó máa ń sọ fún wa pé ká padà lọ sílùú wa. Wọ́n ní ìta ṣètò pẹ̀lú àwọn, wọ́n náà wà là ń gbaṣẹ́ wọn. Mo ní how? Lọ́nà wo? Bishop Adesina ní for communication and update. Òyìnbó ń sọ fún Koikimedia, wọ́n ń sọ fún Ìyábọ̀ Olúbùnmi, wọ́n ń sọ fún Dizzyman, wọ́n ń sọ fún gbogbo àwọn tá à ń gbé ní UK pé àwa là ń gbaṣẹ́ àwọn àti pọ̀jù nílùú yìí ká máa lọ. Bàbá mi Waris ní current local and international news. So Prime Minister wa ní àwọn máa kó àwọn super corps, àwọn máa kó wọn jáde torí àwọn òyìnbó thugs. Arábìnrin kan wá sọ̀rọ̀ sí wọn kí n tó fún yín ní the next update. Kí ni arábìnrin yẹn sọ? Ó ní ẹ ṣe sùúrù ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ history. Àwa jókòó sí bíbá à ń fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́
ẹlòmíà ní ẹ jẹ́ ká jà nísìn kò sígbà tá à ní jà ìjà ń bọ̀ èmi ò sọ pé kò ní sí jà ẹ má jẹ́ kí àkọ́kọ́ sọ fún mi pé à ní jà á máa jà bọ̀ká tó jà yẹn ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ àgbọ́yé nǹkan tá a ṣe fẹ́ jà torí pé tí bá ní káwọn ọmọ Yorùbá jáde ní sìkà wá jà àwọn ọmọ ọ̀tá bá sọ fún mi pé kò sí tó kàn mí Tinubu ti fáwọn olówó bọ̀ mo fẹ́ káwọn ọmọ ọ̀tá yẹn mọ̀ pé ẹ kì í ṣọmọ ọ̀tá èèyàn dáadáa ní torí nígbà tó ń ṣe súná yín wọ́n pè yín lọ́mọ ọ̀tá orúkọ lọ́pẹ́ yìí wọ́n pè é Lakin wọ́n pè é ní Délé wọ́n pè é ní John nígbà tó ń ṣe Christian wakekeeping ẹ nígbà tó ń ṣe ìṣẹ̀ṣe nígbà tó bí yín àwọn olóṣèlú ló sọ yín di Christian àbí Christian wakekeeping tí wọ́n bá kú nìyẹn má bínú yẹn so kí ló dé tí ẹ wá ń pè wọ́n lọ́mọ ọ̀tá nísìnyí is because lack of information now ẹjẹ àgbọn tí arábìnrin tó fi educate àwọn òyìnbó pé kí lè rè pé ẹ ń ṣe àwọn bàbá ńlá yín ló dá wàhálà sílẹ̀ bàbá mi Aminu wọ́n ní one Nigeria is the first marriage put together by the wicked criminal ọkọya ní ẹ bá wa gbọ́ wọlé share button tẹ́ ẹ bá pín èèyàn 25 péré ló thumbs up èèyàn 152 wò wá kò dá bẹ́ẹ̀ ẹ̀yẹ jáde nínú comment section kẹ́ lọ thumbs up because à ń educate ara wa láti prepare ara wa for the worst case scenario èèyàn máa kú àwọn tó kù máa gbádùn ẹ̀ bẹ́ẹ̀ ni hypocrite British people ẹja àgbọ̀n tó sọ àwọn ọmọ Caribbean àwọn èèyàn tẹ ìyàtọ̀ fi àwọn bàbá ńlá wọn jẹ kò tó tọ̀wọ́ tiwa o but àwọn ní àwọn blood tó yẹ pé blood tí wọ́n máa overrun blood tàwọn Caribbean ẹ̀gbọ́n tó sọ. Tell you dirty, dingy, dusty, ní sùúrù ó yá ẹ̀gbọ́n tó sọ. Let me tell you dirty, dingy, dusty, racist prick something, yeah? You want to start racist riots around the UK, but you don't know your fucking history. Well, I'm here to give you a history lesson. The reason why immigrants came to this dusty, dingy fucking country is because half of your men were wiped out by World War fucking II. They didn't do it because they wanted equality. They didn't do it because they wanted diversity. They wanted black people to come over to this country and rebuild it again. And you want to know the real reason why you won World War II? It's because India, yeah? India sent around 1.2 million Indians to come and fight the fucking fight because they were part of the Commonwealth, you understand? So if you knew your fucking history, you wouldn't be going after immigrants so fucking hard. America didn't save your ass card. It was India, yeah? And you're talking about you want your jobs back. What fucking jobs are you talking about? Where are they? Are they on Indeed? Are they on Total Jobs? Where are they? Because there's 9 million jobs, yeah, that you can access, that you can fucking apply for. So where the fuck are these immigrants taking jobs? What, you want toilet cleaning? You want office cleaning jobs? You want carer jobs? You want car wash jobs? You want nail salon jobs? You want barbershop jobs? That's what you're angry about. The reason why you don't have those fucking jobs is because you don't have the skill set. You don't add to anything. You are laborers. That is what your history is known for. You are factory workers. You are miners. Most of you work in fucking construction because you can't string a sentence together. But you want to target fucking immigrants. How dare you? Let me tell you something else. The reason why you don't have jobs is because the UK don't export anything. They don't build fuck all. They don't do fuck all. And they don't invent fuck all. And you people ain't gonna work for £5 an hour in a factory. You're best staying on fucking benefits. So instead of being angry at the immigrants trying to make an honest fucking living, I suggest you look towards the Houses of Parliament, because those are the people who put you in poverty. And you can throw all the racist parties you want. We ain't fucking going anywhere. So get fucking used to it. And if it weren't for the immigrants that came over here and made your country great again, you'd be living with animals, piss and shit. Do you understand? Oh. And the homeless and the toothless can't tell me shit about this country. This is my country now. Do something. And
And I'm not talking about all white people. I'm talking about racist white people. And if you feel offended by this video, then it's you and me at part two. Sherry, we love you so much. And we are not going to give up on you. I understand. Pressure ni pressure long. Irọ́ ni irọ́ long. What it could live with. So at the end of the day, tèmi bá ń sọ̀rọ̀ nísìn, fẹ́ gbọ́n tèmi sọ true bàbá, because èmi ń sọ̀rọ̀ látara tí bàbá gbélé wa lọ́wọ́ lélẹ̀. Bàbá ní the good news. The good news path to prosperity. But ẹ fẹ́ gba manifesto PDP, ẹ fẹ́ gba manifesto APC. A manifesto that is going nowhere, that will support you and your loved ones. Mo kí gbogbo àwọn quiet and silent listeners. Bàbá mi Fagbemi, mo kí yín mà. Ẹlòmíì tó bá ti rí kí ló ń ṣe kí ló ń bọ̀bọ̀ yóò níṣẹ́ ní kí ló ń ṣe bọ̀bọ̀ yìí. It's because mọ history kan lélẹ́yìn educate àwọn òyìnbó pé ẹ̀yin bombo cla. Mo sọ fún yín pé ìjà ń bọ̀ nílùú yìí. Ó ń súnmọ́ bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àwọn ṣẹ́ráwá àwa lọ́lẹ̀dẹ̀ mọ́ irú àwa tá a tètè gbàwé. Àwọn ọmọ tó ní British passport lọ́wọ́ wàá bára wọn fan tó tán lẹ̀. Let me say this to us. Our history that was removed was a disaster. And you can see history today. Today in history, 1889 ni wọ́n ṣí hòtẹ́ẹ̀lì kan, èmi ti ṣiṣẹ́ lòtẹ́ẹ̀lì yẹn rí, kò jìnnà sí Trafalgar Square, wọ́n pè ní Savoy Hotel, 5-star, beautiful hotel. 1889 iléeṣẹ́ tí wọ́n dálẹ̀ nílẹ̀ Yorùbá ní 1800 níbo ló wà lẹ́nìí? Ǹjẹ́ ó ṣì yẹn exist? Àbẹ́wọ̀n pàwọn náà company tó dálẹ̀ ní that era. Báwo náà ṣe dá iléeṣẹ́ sílẹ̀ nígbà yẹn? Kò ṣe pé ó boom nígbà yẹn. Àwa náà dá iléeṣẹ́ sílẹ̀. Where is all the businesses that the Yoruba created in the 1800? Okay, dá iléeṣẹ́ sílẹ̀. Okay, ẹ jẹ́ ká lọ sí níbo ni ìwé ìròyìn tá a dá sílẹ̀ ní 1850 wà? Ẹ ṣe gan ni sà. Ṣé obìnrin ni àbí? Fagbemi, picture yẹn fẹ́ jọ obìnrin, ó dẹ̀ lè jọ ọkùnrin ló wà behind it. Ẹ ń béèrè pé if you are given independence, what is your plan for Yoruba nation? Tẹ́ bá lọ sórí Koikimedia, ẹ lọ print, and I want you to do so because I won't have the time to explain that to you. Ẹ lọ print document Mr. ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀, ẹni tí mo wà lórí Instagram ni mo ń béèrè lọ́wọ́ wọn pé ṣọ́bìnrin ni wọ́n Mr. Fagbemi, mo ṣẹ̀fẹ̀ answer yín ni. Tẹ́ bá lọ sórí koikimedia.com, you will find all this information that you are looking for. Let's move forward. 1889. Okay, ẹ ṣe gan ni sir. Ni wọ́n ṣí Savoy Hotel. Bó ṣe mọ̀ pé ní 1850 làwa náà dá ìwé ìròyìn sílẹ̀. Níbo ló wà lénìí? And 18 New York Times newspaper was founded in 1851, 172 years ago. No. What is our problem? A fẹ́ deliver Nigeria tí kò ní history. Where is the history of Nigeria? Adesasoyobo Mokinsa. Níbo ni history Nigeria wà? Because a mọ̀ pé Yorùbá ní history, Hausa ní history, Igbo ní history, àwọn ẹ̀yà tó kù ní history,
gbogbo nǹkan ló ní history. Savoy Hotel tó ń bẹ ní London wọ́n ní history ẹ̀ bẹ̀rẹ̀ ní 1889. Níbo ni history Nàìjíríà ti bẹ̀rẹ̀ àti pé kí ló ń bẹ ní for Nàìjíríà? New York Times was first established 172 years ago in September 1851. Níbo ni New York Times wà lẹ́ni? Kí ló dé tí ìwé ìròyìn náà máa exist kó máa bá wa print 980,000 free copies of paper fún gbogbo ọmọ Yorùbá láti máa ṣàlàyé nǹkan fún wa? Nigeria took that away from us. Ìyẹn la ṣe ń sọ pé Nigeria gba identity kúrò lọ́wọ́ wa, wọ́n gbé rọ́lé wa lọ́wọ́. We didn't know that. So defending Nigeria is like you are defending something that is not worth defending. Hold on to that. 1881 kò sí Nigeria as well. Ní era yẹn àwọn kan náà wà nílẹ̀ Yorùbá tó ń ṣe dáadáa tí wọ́n ti lọ báyìí nísìn. Within the next 100 years, maximum 200 years, gbogbo àwọn àtàjọ́ wọn program yìí will be dead. Maximum 200 years from now. Ìtàn lọ́mọ máa fi rántí gbogbo wa pé àwa sáyé rí. Wọ́n máa rántí wa pé àwa sáyé rí ni kọ́lọ̀ ń jẹ́ kí ayé gbé. For now ayé gbé nínú Nàìjíríà lè ráyé gbé because wọ́n ti gba àṣírí tó ń jẹ́ ìran ọmọ Yorùbá. Wọ́n gba àṣírí yẹn kúrò lọ́wọ́ wa, wọ́n gbé ẹbúlé wa lọ́wọ́ pé ká lọ máa manage, and that is why we are where we are today. 1881, Alexander Fleming, a Scottish bathologist, who discovered penicillin, was born. Àwa náà ní kan tó máa jẹ́ pé bí ọ̀nà penicillin, but àwa máa lò bí ìgbà tá à ń ju gbẹ́rẹ́ sára. Because kí ló ń pè ní penicillin? Kò hardly lẹ́ni tó jẹ tó bá sín gbẹ́rẹ́ sí ẹ lára rí, ó máa mú ẹ̀kọ́ tó máa fi kí ló máa ń fi sí yẹn ẹ̀kọ́ mama ọmọ ẹ̀kọ́ àti tàbá ń gẹ àwọn bí kí n dúdú báyìí tó máa pò kò sẹ́ni tó mú rí. Má parọ́ pé Christian àgbé àgúnmu, kò sẹ́ni tó máa sọ pé nígbà ẹ wá parọ́ pé torí ẹ̀ ń ṣe Christian sí wọ̀ wẹ̀yìn lágbo nígbà tẹ̀wà kékeré, ẹlòmíì ní ẹ kó ti kú dànù. Ẹ wá sọ pé torí ẹ gbé ẹ̀sìn dání nísìn, àgbo tó fi wẹ̀yìn tó jẹ́ pé àgbo yẹn ló gba àìsàn kúrò lára yín. Ẹ wá fẹ́ fi àgbo wẹ̀ àwọn ọmọ yín nísìn. Ẹ wá ní no, ẹ má wẹ̀ wọ́n lágbo, ẹ jẹ́ á fi omi ti Jésù ká fi wẹ̀ wọ́n, kò sí nǹkan tó rán níbẹ̀. But most of us wọ́n ti ṣe bọ fún wa ká má bàa kú ní kékeré. Ó yẹ kẹ́lòmíì ti kú dànù. Wọ́n dẹ̀ sọ pé ẹbọ kéékèèké òun ló ṣe kí ni náà àti wá gbẹ̀sìn, ẹlòmíì ò fẹ́ gbọ́rọ̀ ẹbọ mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? But ní kékeré wa gbogbo wa ní àwọn grandparents wa nígbà tó ń tọ́ wa bọ̀, because ẹlòmíì tó bá bí òtútù a máa mú ìyá yẹn, ẹlòmíì ọmọ yẹn ló máa nǹkan kan máa ṣe, wọ́n wá ní nǹkan tó ń ṣe yẹn àmọ́ àìsàn tó ń ṣe. Òyìnbó tó create penicillin yẹn tó bí ní 1881, wọ́n bí àwọn bàbá kan náà nígbà yẹn náà nílẹ̀ Yorùbá. Mo kí Mr. Perry. Wọ́n bí àwọn bàbá kan náà ní 1881 tó discover oríṣiríṣi. Ìjà rántí wọn mọ́lẹ̀ ní. Ìjà rántí àwọn bàbá tó bí ní 1881 tó wá ń sọ fẹ́mi nísìnyí pé Kóìkí o, wọ́n mọ̀ pé UK ni wọ́n wà, má wọ́rí nípa àwọn bàbá tiẹ̀. Wọ́n fẹ́ jẹ́ kémi gbàgbé àwọn bàbá ńlá tèmi kí wọ́n máa rántí pé wọ́n bí Alexander Fleming. Ṣé Alexander Fleming nìkan ló bí ní 1881? Ẹ mọ iye èèyàn tó bí ní 1881. Ẹ mọ iye èèyàn tó bí ní 1881 ní that same era. Era kan làwọn náà ń gbé lọ báyìí nísìn. Do you know how many people tó ti bímọ lẹ́nìí? Ẹ mọ èèyàn tó máa bímọ lọ́la. The question then is, how do we protect ourselves for the near future? Òun lè rí tàn sá nísìn.
a lè existe tàbá ṣe wà nù Nàìjíríà tàbá ń parọ́ fúnra wa. Nigeria is taking us backwards. 1890, a murderer, Walter Camel, was the first man to die in the electric chair at Hillburn Prison in New York. Kò ń ṣe ni wọ́n ti ń pa ẹlẹ́wọ̀n. Ní 1890 ni wọ́n kọ́kọ́ máa fi electric chair pààyàn. 1931, Nigeria ti were created. Bidibak jazz trumpet died at the age of 28. So tabawara àwọn ọ̀dọ́ tó ń kú lẹ́ni nísìn kò ń ṣẹ́yìn lẹ́ẹ̀ máa kọ́kọ́ kú. Somebody also died in 1931. Trumpeter ni ó kú at the age of 28 for phenomia àti alcoholism. Máa mọtí o. Máa mọtí nínú Nàìjíríà tí wọ́n ní tọ́jú ẹ nígbà tó bá lọ ní kidney or heart failure. Tó bá tẹ̀ máa mú níwọ̀nba gbogbo pàrágà tẹ̀ mú tí kò wà measured. Ó dáa fún wa lóòótọ́ but ó yẹ ká ti ṣe research débi pé ó gbọ́dọ̀ mú ju quantity báyìí lọ in a day. Ó gbọ́dọ̀ mú ju quantity díẹ̀ lọ in a week. Àkọ̀wá à ń mú nímú ìmú àwọn olówó wa ń create àwọn energy drink olúkálùkù kò wọ́n mú energy drink yẹn and it will freeze your heart níjọ́ kan and you will die. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ kú because bọ̀bọ̀ kan náà wà náà ní Bidibek jazz trumpeter ni wọ́n ní at the age of 28 years old ló kú dànù. Ọtí tó mú ti pọ̀ jù wọ́n tún ní kinní kan tún ṣe phenomia àti alcoholism ní 1931 mo kí triple DRS. So people have been dying. Bàbá mi ẹ̀gbọ́n mi Fágbèmí tí wọ́n ní Nigeria is like a prison. Kódà prison UK gan I prefer kí wọ́n ní prison UK than kí wọ́n máa gbénu Nigeria lọ. Because wọ́n máa tọ́ ike kéré máa dùn gbájú. Most of you don't know that. Let me ẹjẹ̀ ṣàlàyé kọ̀ọ̀kan. Ike kéré máa dùn oúnjẹ mẹ́ta ló ń jẹ. Ó ní access sí fruit. Ó máa ní access sí breakfast, lunch, dinner. Kódà aṣọ tó máa wọ̀ nísìn ó yàtọ̀ sí ti winter because wọ́n fẹ́ kó lù pa. That means that Ike Keremadu, the former Senate president, is enjoying and millions of Nigerians are told today, even though he's in the prison in UK. Ibẹ̀dẹ̀ ló máa wà lágbára Ọlọ́run tí Nàìjíríà máa fi pín. That is one of my prayer. Tó bá máa fi jáde Biafra là ní kó send ẹ̀ lọ káwọn gọ́ọ̀mẹ̀ntì wọn dẹ̀ máa lọ dín pẹ̀lú ẹ̀. Nigeria, UK prison that Ike Keremadu is living right now is far better than millions of you that are living in Nigeria. Let me go back one step to the New York Times. As at May this year, they have 10 million subscribers. Kí ló dé tí ìwé ìròyìn ilẹ̀ Yorùbá náà kò exist ká máa ní 10 million subscribers? It's because the English destroyed ìwé ìròyìn and now told us that tá a bá ti ka New York Times àní accepting tí wọ́n bá ń sọ. When we should be the one fighting to tell the world how things are. Good night. I love you. I'll do. Ẹ jẹ́ ká tẹ̀síwájú because we have just 1 hour less to go. 1932, the first film festival was held in an hotel exclusive in Venice. Ìjà mọ̀ pé ẹ ṣe gan ni kẹ́kẹ́ cruise wọ́n ní is a Liverpool disease. Thank you so much. 1932, I'm sure pé tá bá lọ wo àwọn bàbá Ògúndé nǹkan àbí let's see Ògúndé films mo kí mọ̀ sí mi náà mo kí gbogbo ẹ̀yìn dáadáa. Albert Ogunde Mbo, Chief Albert Ogunde. Chief Albert Ogunde Light was a Nigerian actor. He should not have been a Nigerian actor. He's a Yoruba actor.
But because Nigeria was created, they have to call him a Nigerian actor. He's a playwright, a theater manager, a musician who founded the first contemporary professional theatrical company in Nigeria, the African Music Research Party, in 1945, which was before the fraudulent independence. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé Nigeria exists, Ogunde will not be used as a Nigerian actor, a Nigerian whatever that they're calling today. It was because Nigeria has been created prior before Ogunde started his. He was born 10th of July 1916, 2 years after independence, after amalgamation. Ọdún méjì after tí wọ́n create Nigeria ní 1914, 1916 ni wọ́n bí bàbá wa Ogunde kọ́lọ́mbà wa fọ̀run kẹ́wọ̀n. Ṣé wàá mọ̀ pé tó bá yẹ pé wọ́n create Nigeria, àbá máa sọ pé lẹ́ni báyìí nísìn. Chief Albert Adedeji Ogunde was a Yoruba actor, playwright, theatre manager. But nígbà tí wọ́n ti yí orúkọ padà, orúkọ yẹn làwọn ní káwa náà dá padà, làwọn olóṣèlú sọ pé náà ká má dá padà. Àwa ń béèrè pé kí ló dé? Ṣèbí orúkọ yẹn kọ́ ló ń jẹ́ tẹ́lẹ̀? Kí ló dé ta gbọ́dọ̀ exist pẹ̀lú orúkọ yẹn? Àwọn nínú yẹn náà dá bẹ́ẹ̀ ká wà ní one under one uniform. Olè ni wọ́n, criminals ni gbogbo wọn. Wọ́n mọ̀ pé uniform tá a máa wà nínú ẹ̀ yẹn ò ní ṣoríire nínú ẹ̀, ìyá máa jẹ́ nínú ẹ̀, ó máa kú before 52 years old, economy ò ní lè rí secondary school owó ọmọ school san, gbogbo nǹkan á máa ṣẹ́, àìsàn á máa ṣẹ́, kò ní sí gbádùn fún ẹ. Fáyọ̀ṣe wá jí 6.9 billion naira. Wọ́n fa kéèsì yẹn látijọ́ yìí nísìn, bó ṣe máa fà á tí ìwọ tó ń gbọ́ kéèsì yẹn gan. Kódà tó bá ń sọ kéèsì yẹn gan, wọ́n ní tí parí kéèsì yìí ni. That is the crime against Yoruba people. Àwọn wá ń ṣọlá, wọ́n ń ṣọ̀rọ̀, wọ́n wá náà wọ́n bá wa ṣe àwọn làwọn leaders wa. So nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa èèyàn kan ní pé film festival ní 1932 yẹn wọ́n ti bí bàbá Ògúndé ní 1916. Ṣé ó ń correlate? Because tá bá calculate 1931 mo ń bọ̀ ẹ jẹ́ ká minus and plus. ẹ minus 1932 ká yọ kúrò, mo fẹ́ lọ wo age wo ni bàbá Ògúndé máa wà as at that time. 1932 minus 1916. Calculator tèmi náà dà lórí laptop mi. Let me open it. So 1932 ká yọ 1916 kúrò níbẹ̀, a fẹ́ wo ọmọ ọdún mélòó ni bàbá Ògúndé. That means pé 16 years old ni bàbá Ògúndé. That means pé probability wà pé bàbá Ògúndé ti ń ṣe film nítorí pé ẹ̀mọ̀ pé nǹkan tí ọba máa ṣe bá ṣe máa ń sọ láti kékeré láti máa mọ̀. So why is it that they are giving us this information that they pé àwa ò ní àwọn èèyàn náà tó ti ṣe gbogbo tó ń ṣe, but nígbà tá ààrẹ tó ń document ẹ̀, èèyàn mélòó ló máa ń sọ̀rọ̀ nípa history nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá on a daily basis? Every day tó bá dọ̀la, history tó máa fún mi lọ́la ó yàtọ̀ sí tèmi, history tí wọ́n fún mi lánàá ó yàtọ̀ sí tèmi. Kí ló dé táwa náà máa gbé history tiwa jáde nígbà tó yẹ pé a sí nínú country tiwa tó lè máa fún wa ní history yẹn on a daily basis? Because gbogbo history tó bá máa fún wa nísìn, history Nigeria ló máa fún wa, and the whole project Nigeria, gbogbo history Nigeria tó tàbá náà fẹ́ mú history Nigeria lénìí, gbogbo history Nigeria kò tí tó 150 years, gbogbo kò ju 110 years old lọ. History Nigeria, bóhun ẹ̀ kó kú nípa Nigeria, bóhun ẹ̀ kó má kú, gbogbo history is less than 110 years old. The question now is, why do you want to kill yourself for something that you don't even know the background? Nígbà kan create Nigeria, irú ètùtù wo la mọ̀ tó ṣe, irú àdúrà wo ló ṣe sí, àwọn wo ló consult, àwọn orúmọlẹ̀ wo ló bá sọ̀rọ̀, àwọn wo ló gbé ọ̀rọ̀ orúkọ yẹn lọ bá? Because gbogbo wa ni a máa kọ́kọ́ lọ wo orúkọ ká tó sọmọ lórúkọ. O kò ní jí láàárọ̀ nígbà tó bá fẹ́ sọmọ lórúkọ kó wá lọ wọ orúkọ tí kò wọ́tẹ̀ kó wá gbé lọ́mọ ẹ lọ́wọ́, because orúkọ yẹn lọ́mọ máa pé ọmọ yẹn títí tọ́lọ́jọ́ máa fi dé. Wọ́n ní ìyá Bílíkísù, ìyá Láìwọlá, ìyá Táwàkálítù, wọ́n ṣe pé ní ìyá ọ̀bọ, ìyá mọ́ńkì.
wọ́n ṣe máa pè ní ìyá snake. Àwọn kan lè máa jẹ́ bẹ́ẹ̀ o, ìran tí wọ́n nìyẹn. Ìran tí wọ́n ní pọ́nmọ́ kan ní ìyá monkey. Látijọ́ tẹ́ ti dáyé ẹ gbọ́ pọ́pọ́ èèyàn kan ní ìyá monkey ló ń lọ yẹn tó yẹ pé ọmọ ẹ̀ monkey ló pọ́nmọ́ ẹ̀. Ọwọ́ fún àwa ní orúkọ àwa náà dá àmọ̀ tẹ́lẹ̀ torí pé gbogbo wa wà gọ́lébù, but now tí conscious mind wa ti wá ń padà, ṣé orúkọ yẹn wá value fún ìran wa? Àwọn kan ló value lọ́nà wo? Àwọn kan nítorí àti wà together ká má break away. Mo ní so breaking away yẹn ló ń dùn ẹ̀yin àbí ká ṣe fi save identity wa fún ẹ̀ní àti fún ìran tó ń bọ̀ lọ́jọ́ iwájú, torí pé gbogbo wa máa padà kú náà ni. Àwáyé má wà kan ò lọ, àwáyé má lọ kan ò sí. We will all be a dead human being anytime soon. Ó pẹ́ jù 200 years gbogbo àwọn tá a jọ ń wo program báyìí we are gone. Generation mi tún máa dé. Ṣé ká wá ṣiṣẹ́ halfway ni fún generation mi àbí ká parí iṣẹ́ yìí? Èwo la fẹ́ ń bẹ̀? So tàbá dẹ̀ mọ̀ pa fẹ́ parí iṣẹ́ yìí ìjà máa wà nínú ẹ̀. Bọ̀ kíjà tó dé ẹjẹ́ àkọ́kọ́ ṣàlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn. Ó kù bí méjì tí wọ́n fi fún yín. Kò ń ṣe ni wọ́n ti ń pààyàn. Amẹ́ríkà pààyàn ni wọ́n máa ń pààyàn ni. Ìjọba wọn máa ń pààyàn, kò ń ṣe ni lọ́ti. Gbogbo bọ́ǹbù tó ń jù ní Israel ní Amẹ́ríkà ló ń supply ẹ̀. Gbogbo bọ́ǹbù tó ń jù sí Palestine Amẹ́ríkà ló ń supply ẹ̀. Ẹ̀gbọ́n lẹ́ni nísìn again. Ní 1945, the first atomic bomb was dropped on Hiroshima, Japan, from a B-29 bomber Enola Gay. Ta ló ti gbọ́ nípa bọ́ǹbù yẹn rí ní Japan? Hiroshima ò gbọ́ rí. Ìwọ wọn sọ pé kò ẹ máa gbé Yorùbá nation níjà níjà àfẹ́ kíyàn kankan kú. Japan àti Amẹ́ríkà nísìn wọ́n ti dọ̀rẹ́ padà, wọ́n ti parí ìjà wọn. Olúkálùkù kàn ṣe kí ni Japan náà wọ́n ti increase security wọn. Tó bá bí Amẹ́ríkà dá kó lọ attack Japan, ẹni máa kú ẹni máa yẹ ni. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ jẹ́ káwa náà kọ́kọ́ bọ́ nínú ìdààmú nínú wàhálà káwa lọ build reinforce security wa fọ́njọ́ ọ̀la fún any country tó bá fi wá pa wá. Bí àmì pa wọ́n, bójá Biafra náà máa pa wọ́n, bójá Hausa náà máa pa wọ́n, bójá English náà máa pa gbogbo wọn dànù. But tí ìgbára yín sílẹ̀ láti jà, báwo lẹ ṣe fi wá lọ defend ara yín lọ́jọ́ iwájú? Àwọn Fúlàní wọn ń kó AK-49, àwa ń pariwo wọ́n ti dé o. Torí pé àìtí mọ́ta máa ṣe nì. Nígbà tá a bá ti mọ́ta máa ṣe àwọnú ilé lọ pa wọ́n, a máa pa wọ́n ní àwọn Fúlàní tó ń pa wá yẹn. But àwọn politician ni no, Ìgbòho ní right láti wọnú igbó. Bọ̀ olórí burúkú Ṣèyí Mákindé kò provide security fáwọn Àmọ̀tẹ́kùn, because Àmọ̀tẹ́kùn ní ìdìbọn gidi, kò ń ṣe ìbọn tó fi ń pa ẹtù tó ń gbé káàkiri yẹn. Àwọn ìbọn tó yẹ pé ó ṣe máa yìn kan wàá tún ṣe fà kan sẹ́yìn wàá ti pa ìdànù. Ìbọn gbàgbàgbàgbàgbàgbàgbàgbà la máa need. Bọ̀ olórí burúkú gbogbo wọn pátá wọ́n gba security vote and they kept quiet. Wọ́n wá ń pa wá nínú igbó, wọ́n jẹ́ ká rí ayé jẹ, wọ́n jẹ́ ká rí ayé mu. Èèyàn kan wá sọ pé àníjà, àwọn kan dẹ̀ fi bá wa jà. Wọ́n sọ fún yín pé ní 1945 lẹ́nì ní Amẹ́ríkà lọ ju bọ́ǹbù sí ní Japan. Wọ́n ju bọ́ǹbù sílẹ̀. Wọ́n ti parí ìjà nísìnyí. Ọ̀rẹ́ ní Amẹ́ríkà àti Japan, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, but ọ̀rẹ́ tọ́jọ́ ń ṣe yẹn olúkàlùkù máa ṣọ́ra wọn ni. A lè bá any one of our neighbors ṣe pé àwa náà máa kọ́kọ́ dúró báyìí. But abájọ wa ní Nàìjíríà o lè lé Ìgbò kúrò lẹ́kọ̀ọ́ wo èmi ni máa frustrate yẹn ọmọ Yorùbá yẹn. Bá bú Ìgbò problem tí yín nìyẹn. For as long as abájọ ń gbé nínú Nàìjíríà wọ́n ní gbogbo right. Bóhùn yìí kẹ́ má gbọ́ program mi mọ́, I don't give a toss. But a bá ti kúrò nínú Nàìjíríà a lè deal pẹ̀lú ara wa pẹ̀lú àwọn. Àfẹ́ wà nínú Nàìjíríà wá ń complain nípa Ìgbò. Ìgbò lẹ́ ń complain nípa ẹ̀. Tí mọ àwọn other international country, Japan, India, Lebanese, Fulani, we are dealing with multiple problems in Yoruba land. So èwo lẹ fẹ́ ń bẹ̀? Ẹ fẹ́ máa bá Ìgbò jà? Ẹ dẹ̀ fẹ́ wà nínú Nàìjíríà? Tí mo tẹ́ fẹ́. Mo sọ fún family mi ní Festac, mo rí fídíò kan lọ́dọ̀ Linda Ìkejì. Ìyẹn ti yọ gbogbo àwọn tó ń yọ Alomi bridge, wọ́n ti yọ gbogbo orin tó wà láàrin ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ní ni o.
nígbà tẹ́ ẹ̀ ní identity ẹ kàn ń sùn ẹ̀ ń jí nígbà tí wọ́n ń sùn àwọn ń yọrin nígbà tẹ́yìn ń sùn àwọn ti yọrin ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa Ògúndé lẹ́ẹ̀kan sí. He was a very important man while he was alive. Drama ló fẹ́ sọ ni ó mọ̀ pẹ́ mo kí ẹ̀gbọ́n mi ní gbogbo Manchester Frank Dudu. Wọ́n wá ní ó dá music research party ní 1945 yẹn ni àwọn Amẹ́ríkà olórí burúkú ń ju bọ́ǹbù sí Japan. Wow, táwọn set up party Ogunde concert party ní 1950 10 years before independence. I'm sure pé tá a bá lọ wo àdúgbò bàbá Ogunde báyìí state wo ni bàbá yẹn ti wá ná ṣé Èkìtì ni wọn àbóǹdó ẹ bá ń kọ sí comment section. Tá a bá lọ sí gbogbo àdúgbò bàbá Ogunde báyìí ẹ máa sunkún ni pé so àwa rẹ nìkankan because sí nínú country tó value irú àwọn èèyàn bẹ́ẹ̀. And look at where we are. Ogun State ni okay ẹ lọ sí Ogun State ẹ sunkún fún àwọn tó wà lógun State whereas ó jẹ́ káwọn èèyàn máa fly dé láti gbogbo àgbáyé sógun State pé àwọn fẹ́ wá wo history bàbá Ògúndé. And the last one tó wà nínú history today 1962 ọdún méjì lẹ́yìn ìgbà tí wọ́n fún wa ní fake independent ẹ ṣé gan ni wọ́n ní Ogun State kódà wọ́n ní Ìjẹ̀bú ẹ ṣé gan ni Jamaica ìyẹn ni bèbí yẹn sọ fún wọn pé ẹ̀yin òyìnbó orí yín ò pé rárá. Jamaica gained its independence after being a British colony for over 300 years. 300 years. Ní èní ni wọ́n pé wọ́n gba independence tiwọn ní 1962. Tó bá October 1st nísìn àwọn ọmọ Nàìjíríà happy independence èmi náà ti celebrate rí ìgbà tó yàn ọmọ ni nígbà tá a mọ̀ ok wọ́n ní Òsánsá ni bàbá Ògúndé ti wá àṣà mọ̀ pé Ogun State ọmọ Yorùbá ni wọ́n ètò important jù nìyẹn. Tó bá di 1st of October nísìn a máa kọ́ agbádáwọ̀ àlọ́rán súùtù ẹlòmíì àrán táì green white green mujẹmujẹ. A country that has no value system for every one of us. And this is the reason why we must say enough is enough. Enough is enough. We must return back to who we are. What we are going through right now is a big problem. And that problem can only be resolved if we pull out of Nigeria. If we do not pull out of Nigeria, we will all continue to be trapped. We will all continue to be trapped. Baba Ogunde died in 1990. Nígbà tí mi wọ secondary school nìyẹn. He was born 2 years after the fraudulent amalgamation in 1916. Muki our Grace Olushoto. Ososa, okay. Wọ́n ní Ososa, ẹ ṣé gan ni. Ososa ni Baba Ogunde. Wọ́n náà nílé kan ní Alágo méjì. Bọ̀yàn mélòó ló ṣì rántí wọn ní àgbáyé? Ǹjẹ́ à ń promote wọn láti lè jẹ́ káwọn èèyàn wá wo in tí bàbá yẹn ti ṣe sílẹ̀ lénìí. At the end of the day, yeah. Okay, all right. Ososa. The Yoruba people are Montanilowo.
and we are losing plots of what we have. Ọ̀sọ̀sà. The long that a bá pẹ́ sínú Nàìjíríà yìí a ti pẹ́ already, there's no doubt about it, a ti pẹ́. Ṣé làwọn kan wá fẹ́ ká túbọ̀ pẹ́ sí? Ẹ ṣe gan ni bẹ́ẹ̀ ni ọ̀sọ̀sà ká pẹ́. Already we have spent 60 years plus of a fake independence. We have spent 110 years of a fraudulent amalgamation. Ṣé kò dá ká wá put a stop, ká wá ṣe redesign ayé wa? Ìyàn kan tún béèrè pé tá a bá gba Yorùbá nation, how do we or what are we going to gain from it? What are you gaining from Nigeria? Kí ni ẹ̀ ń gain látara Nigeria? 1 hour 29 minutes into the program. Let's come out of there and let's go listen to this. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, bó ṣe ń bẹ̀rẹ̀ náà ní látàrí ìwáṣẹ̀, láti ìgbà ìwáṣẹ̀ tí ẹ̀yin ọmọ àlè Yorùbá kan nígbà táwọn èèyàn ń fẹ̀hónú wọn, ẹ̀yin wèrè tẹ́ gbé ìgúnnu jáde, tẹ́ gbé òòṣà jáde, tẹ́ ń ṣòro yìí, ebi ń pa ẹ̀yin náà o, ebi ń pa yín o. Ẹ wá gbó ṣàjáde, ẹ gbé gbunukó jáde lórí ọ̀rọ̀ àwọn olórí burúkú lídà Tinubu olè. Torí àwọn èèyàn fẹ́ ọnú wọn wọ̀n, ẹ̀yin gbó ṣàjáde. Àwa ọ̀ríjínà ọmọ ilẹ̀ Yorùbá, àwa ò bá support àwọn olórí burúkú fake, àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá tó gbó ṣàjáde, tó ń gbé gbunukó jáde. Àwọn ọ̀ríjínà ọmọ Yorùbá gidi tẹ́ pé àwa amúṣẹ̀ṣe lókùnkúndùn, àwọn oṣù ọmọ àlè Yorùbá. Ẹ̀yin múṣẹ̀ṣe, ẹ̀ ń gbòòrò jáde lórí pé àwọn èèyàn fẹ́ ọ̀nù wọn pé bí ó pa. Ẹ ṣe gan ni bẹ́ẹ̀ ni Ọ̀sọ̀sà is after Òdògbólú. Bẹ́ẹ̀ ni mo ti rántí pé agbábẹ̀ kọjá, ọ̀ṣẹ̀ àwọn update mi nísìnyí. Ẹ ṣe gan ni bàbá mi Balógun. History kúnlẹ̀ Yorùbá bám. Iṣẹ́ kan fáwọn kan nìyẹn lọ́jọ́ iwájú. Lọ́mọ máa bá wa dọ́kúmẹ́ǹtì nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ẹ ṣe gan ni bàbá mi Tajudeen Ọlárẹ̀wájú Ibrahim. Mo kì í sà, mo kí Mr. Lekan Ali. There's a lot that we will make money from in the near future, but tabashi wa ní Nigeria, we can't do anything. It is holding us backwards. Ẹni tó ń sọ̀rọ̀ UK ń bẹ̀ ló wà, àwọn ilé bá politician ṣe dáadáa ní 1990 nígbà tó lórí burúkú Tinubu máa wọlé. Nígbà tójú yàn báyìí ti là ni àwọn máa tẹ̀lé lóṣèlú. Tójú yín bá ti là nídìí olóṣèlú ká tó ṣoríire nílẹ̀ Yorùbá ní in the near future. Olóṣèlú máa gbọ́dọ̀ jẹ́ servant wa ni. A gbọ́dọ̀ recall wọn, a gbọ́dọ̀ lè dismiss wọn, a gbọ́dọ̀ lè yọ wọn kúrò nípò. You cannot do all that in the current dispensation of Nigeria today. Kàkà bẹ́ẹ̀ wọ́n máa intimidate yín ni, wọ́n máa rán àwọn thugs, wọ́n máa rán àwọn jàǹdùkú, àwọn olè. Kódà wàá wọlé pa yín bó ṣe pa Fúnṣọ́ Williams. Ẹbí Tinubu pé ta ló pa Fúnṣọ́ Williams? Bomb bastard. Ọmọ àlè Yorùbá ni yín o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin ọ̀dàlẹ̀ oníṣẹ̀ṣe bẹ̀ ni yín, ẹ̀yin ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ni yín. Wá bíbá Fọlákẹ́ Àlàó àbí kí ló ń jẹ́ àbò lórí burúkú làwọn tó bí ẹni. Ilẹ̀ Yorùbá yín wo ló ti dúró? Tẹ́ ń sọ pé no more rally at the dry land. Níbo lẹ ti rí dry land? Ta ló fún ẹ country? Ẹ̀yin bomb bastard. Ó tẹ̀ ní God láti máa sọ pé ilẹ̀ Yorùbá ti dúró. Níbo ló dúró sí? Sórí ilé bàbá ẹ̀ ló dúró sí àbí orí ilé ìyá ẹ̀? Ẹ̀yin bomb bastard. Ẹ̀yin olórí burúkú. Ilẹ̀ Yorùbá ti dúró no more rally at the dry land. Orí bó ṣe kọ́ náà pé dry land. Àwọ̀ ní sí nínú dry land o. Ilẹ̀ tó máa lọ́ra làwọn wá. Bomb bastard. Èèyàn máa lè. Tó bá dẹ̀ ro kó dó jẹ́ lọ́wọ́ ẹni tó máa dó ẹ̀ kó lè wá òkè. Ebi ń pa yín náà o.
bọ̀ nítorí pé wá gbówó fún yín ẹgbóró jáde ẹgbẹ́gun kó jáde ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹ̀yin ọmọ àlè àṣẹ wà bó òdínkù kan etí rí ẹ bẹ́ẹ̀ ló ṣe máa wí fún wọn. mo wo kiri ẹ bá mo wo mo fọ́ pé kí ló kan ìṣẹ̀ṣe wípé bẹ́ẹ̀ bólórí burúkú Saheed Elégùṣe náà ṣe nígbà ọ̀rọ̀ sọ́fẹ́ dìbò orí burúkú ọ̀tọ́fẹ́ dì tọ́nà ṣòro tọ́nà fẹ́ ṣòro kí ló kan ìṣẹ̀ṣe pẹ̀lú ọ̀rọ̀ pọ́lítíìsì kí ló kan ìṣẹ̀ṣe pẹ̀lú ọ̀rọ̀ pọ́lítíìsì àwọn tó yẹ kẹ́yìn oníṣẹ̀ṣe gan dá sẹ̀ríà fún wọn ẹ̀yin náà lẹ́ ń kí wọn lẹ́yìn lọ́ṣẹ́ ń hùwà tó ń hù tó ń fìyà jára yìí Tinubu tó ń dalẹ̀ Yorùbá rú olórí burúkú Ọbásanjọ́ yẹn ṣe tiẹ̀ olórí burúkú bàbá Ìyábọ̀ olórí burúkú yẹn náà ṣe tiẹ̀ ó dalẹ̀ Yorùbá rú ó talẹ̀ Yorùbá báyìí lọ́pọ̀ títí ni ìwọ Tinubu náà the same thing gbogbo yín àwọn ọmọ yín gbogbo àwọn ọmọ yín máa jìyà kó máa fọwọ́ járí kù tó bá ń dùn fún wọn sí tó bá yá ọ máa fọwọ́ járí kù ni o gbogbo orí gbogbo orí ọmọ Yorùbá tẹ́ ń fìyà jẹ gbogbo orí ọmọ Yorùbá tẹ́ ń fìyà jẹ gbogbo orí ọmọ Yorùbá máa bí gbogbo ẹ̀ tẹ́ ń pè á ń lídà Yorùbá tẹ́ jẹ́ pé ibi lẹ́ ń ṣe fún wọn Yorùbá ẹlẹ́dàá ogun àwọn ọmọ ilẹ̀ Yorùbá máa bí tòótọ́ ṣe ń tẹ̀ ń ṣe ẹ̀yin olórí burúkú ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹni tí ó sọ sọ́ba Tinubu wàá fi jọba wàá ní kó fi jọba wàá gbówó lọ fún wọn wàá ní kó lè máa rí wọn control olórí bú ni yín o gbogbo ẹ̀yin tẹ́ ń gbà bọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá àṣẹ wà bó ṣe máa rí fún wọn nìyẹn àríwá àṣẹ wà ibikíbi tó bá ń kàn wà tọmọtọmọ ni ogun máa fẹ́ jẹ́ yín wẹ̀ ni ẹ wá má àwọn ọmọlọ́mọ tó ń protest pé bí ń pa wọn ẹ wá gbé ìwé ẹ ṣépè fún wọn èpè yẹn máa padà sí lórí mi o torí tó ráìtì ni wọ́n ṣe ẹ̀yin lẹ́ ń ṣe tí ò tọ́ ẹ̀yin lẹ́ ń dalẹ̀ ẹ̀yin lẹ́ ọ̀dàlẹ̀ yìí dẹ̀ máa bálẹ̀ kú ni ọ̀dàlẹ̀ bálẹ̀ kú ẹ tó bá dalẹ̀ kú dalẹ̀ ẹ̀yin lẹ́ ń dalẹ̀ ọmọ Yorùbá ẹ gbé ṣẹ̀ṣẹ̀ jáde lórí ọ̀rọ̀ pọ́lítíìsì lórí ọ̀rọ̀ àwọn tó bẹ̀rẹ̀ sí ohun rẹ̀ fi counter protest ìbí dẹ̀ ń pẹ́ yín gan fúnra yín èló lọ́wọ́ fún yín àwọn olórí burúkú tó ń gbéjà. the same ẹni yẹn ó ń sọ̀rọ̀ lórí fídíò kan ni so that's why it's like that òun sọ̀rọ̀ ó ń wo fídíò kan princess ló ń sọ̀rọ̀ so he's making his own audio on top of that video so base audio kan jáde lábẹ́ so it's still part of the audio. wọ́n ti lò àwọn àríyáwó tẹ̀lé wọn mọ́ àtijọ́ tó. òkè àtòbí mi lọ́mọ ọ̀sàsà bẹ́ẹ̀ ni ibẹ̀ ni bàbá Ògúndé ti jáde ẹ̀ ṣe gan ni thank you so much. kí làlàwò ti ṣe pọ́lítíìsì mọ́ ọlọ́run máa bá tiwọn jẹ́ ni àwọn olèṣì àwọn aṣèrè ọlọ́run máa bá tiwọn jẹ́ tọmọtọmọ ni olórí burúkú Tinubu òun ló dalẹ̀ Yorùbá rú olèṣì alẹ́ àkàkọ́ ní Nàìjíríà dandan kọ́ ní Nàìjíríà kálukú ní kálukú dórúkọ fàdà ẹ̀ kójú wa tó lé kó tó ko ẹ̀yin olèṣì ẹ̀yin akóṣìbèrè gbogbo ẹ̀yin lídàlẹ̀ Yorùbá tẹ́ fi àjọmọ Yorùbá ogun máa fẹ́ jẹ́ ìwẹ̀ tọmọtọmọ ni ẹ̀yin olèṣì máa ṣàǹfààní Fúlàní pààyàn kiri ilẹ̀ Yorùbá gbòòrò jáde gbé ìgbìmọ̀ kó jáde kẹfì lé wọn pa ẹni kan ṣo tó jáde náà ẹ fẹ́ pa ni ẹni olórí burúkú ọmọ àlè ilẹ̀ Yorùbá ẹ̀yin ọ̀dàlẹ̀ gbogbo yín máa rẹ ilẹ̀ máa dà ẹ̀yin olòṣì àṣẹ pọ́ àbàwọn èṣù. mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé ẹ kálẹ́ níbi tí a ti ń fi ìwà ní ọ̀rọ̀ bá ṣe gbà ní kẹgbà ẹ̀kọ́ Yorùbá tí wà gẹ́tà sí bí. As we continue to create awareness and information, stop telling us àti ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ti pọ̀ jù ọ̀rọ̀ ti tó bá máa dìjà tàbájà náà àtúnpadà bọ̀ lórí round table
Hamas àti Israel tán òkú ti sùn lọ over 40,000 plus wọ́n sì negotiate báyìí negotiation ṣì ń lọ between Israel àti àwọn Hamas ní Qatar so tá a bá jà náà tá a para wa dáadáa a sì máa wá sórí round table but let us first create as much awareness fún àwọn èèyàn wa ẹ jẹ́ ká tún gbọ́ brother mi Napasẹ̀ àwọn ilé ṣiṣẹ́ fún politician ní 1990 at the end of the day you realize that Simon Ekpa ẹ máa gbọ́ voice ẹ̀ náà níbí báyìí continue to believe in one Nigeria idiot all over the place. ẹ farabalẹ̀ kẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ o a bá ń sọ pé Nàìjíríà is better ká pín ló lè pay everybody. Is what we are using to Simon to fight against a terrorist state called Nigeria. It's a sisu spirit which only things understand. I have come to know what is freedom. I have come to understand that freedom is precious. And one thing that makes me laugh sometimes is that I listen to these people and watch those people fighting for one Nigeria and I laugh. You can never fight one Nigeria like me. Will you believe that somebody like me was in the forefront of supporting Atiku in 2019? Nígbà tójú ẹ̀ sì dí nìyẹn o. Atiku campaign in Europe. Àwọn olórí burúkú Tinubu olórí burúkú yìí bó ṣe di gómìnà Lagos State àwa náà wà bẹ́ẹ̀ olórí burúkú gbà ojú wa dí. I just laugh because there are many things you don't know that if you do you will ever regret. Finland ló wà ń sin ojú ẹ̀ là ó mọ tó ń fáìtì fún náà ẹ̀yin olórí burúkú a máa sọ fún yín pé Nàìjíríà ń ṣe wọ́n build Nàìjíríà fún àwọn ọmọ ìlú. And channeling your energy to the wrong channel, which can never bring anything. Nigeria is not designed to be a better country. Okay. Nigeria was not formed to be a country where you are going to be competing. Individual competition in sport, okay. Individual competition in academics, okay. Individual competition in everything. Okay. Nigeria does not have anything to compete with anybody. And you know why? The agenda is caliphate-based agenda. In 1989, they had a conference in Abuja called Abuja Declaration. How many of these people in the state of Nigeria today, especially from the south, knows the content of Abuja Declaration of 1989? None of them. Even if they know, they think it doesn't matter. When I used this app stimulator I found online, my friends laughed at me. But when only 30 days later I was... And that is exactly what the politicians have done. They decided to... Káwọn ọmọ burúkú yẹn máa ń ṣe ẹ fẹ́ kó wa lẹ́rú slave káwọn náà ti ṣe slave àwọn ọmọ yín gbogbo àwọn ọmọ yín máa kú mọ́ yín lójú ni àwọn olórí burúkú politician. In critical thinking in school, they will bring some certain things to make it form some object. From kindergarten, they will be telling them how to bring some object and make it form something to develop their critical thinking. Bẹ́ẹ̀ni. In our own. Ọ̀rọ̀ tó ń sọ ẹ níbi ìbàjẹ́ impossible àwa gbogbo àwọn ọmọ wa náà la máa rí tó bá wọlé wọ́n máa draw wọ́n máa paint àwọn máa sọ fún àwọn ọmọ wa put the newspaper on the floor àwọn ọmọ Oòduà owó ọlọ́mọ máa paint critical thinking àwa ò lè critical thinking gbogbo brain wa wọ́n fẹ́ kó máa fry bí òróró tó fi ń dín dòdò fún yín àwọn òróró tó yẹ pé kò jẹ́ ká máa fi jẹun mọ́ ẹ jẹ́ ká gbọ́ ìtókù mo kí gbogbo alẹ́ nǹkan sí. Nigeria, part of Nigeria. You know what they did? You know, many of you do not know why the southeast, especially,
is very, very powerful when it comes to 419. ẹ farabalẹ̀ gbọ́ bíbá yìí o pé ó ń sọ ìdí tí south east báwa náà ṣe máa ń bẹ́ẹ̀ mi náà ṣe máa ń sọ pé Ogun State ritualist tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá ibẹ̀ ni ritualist pọ̀ sí jù presently right now the country rẹ̀ bẹ́ẹ̀ kájà máa gbé nìyẹn. You know, it was deliberately designed for you to become a criminal if you are from the southeast. With your academic curriculum. Okay. Some of you do not understand this Magija music. ó fẹ́ sọ̀rọ̀ nípa gbọ́gbọ́gbọ́ yẹn ó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mo ní láti lọ wá fídíò tó ti sọ̀rọ̀ ẹ̀ dáadáa but ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ẹ̀. How many years it is now everybody is doing gbogbongbongbo. They do not understand what the music is all about. Okay. You do not understand what is called reader. Do you know in your primary school you read reader? Many of you, do you remember what you read called reader? Do you know that everything in the reader was about tortoise? Mbe. How the tortoise was a very smart animal or is a very smart animal. How tortoise is cheating every other animal in the animal kingdom. Okay. How tortoise will make sure that he cheat everyone and become successful in the animal kingdom. That was what they were teaching you in the southeast. In your academic curriculum. Do you know why? That is the reason why you have 419 everywhere. That is the reason you see internet fraudsters everywhere from the southeast. That is the reason why you see all the crimes about smartness is because they taught you how to cheat. How to become something by cheating. Do you think that reader was being used in the north? The answer is no. I want you to refresh your memory back. What I'm telling you now, you can never think about what I'm telling you now. Until now that I'm saying it. This Bongo was also how the tortoise went and deceived elephant. Cheated elephant and become the husband to the princess and become rich by deceiving elephant in the name of Enyina Agana Podinazo. And elephant was asking, what did you say? Say Agaba. Now so bother. Meanwhile, we don't know when elephant. After reading these books, everything as a child, growing up in primary school, is how to be smart like the tortoise. They develop us to be thinking how to cheat. We are going to change it in Biafra. Biafra will become an innovative country. Confirm, support, and Yoruba nation. Now, ẹ jẹ́ fún yín ní one information kan tí mo pick lórí Twitter. Ṣé rọ́rọ̀ tó ń sọ yìí? Ẹ jẹ́ lọ sọ́dọ̀ bàbá kan wọ́n ń pè ní àwọn tó bá ń follow not everybody is on Twitter which is X. Wọ́n ní bàbá kan wọ́n pè ní 99% Pilado. Mo fi sáré kàn kankan. Criminals! That's why ìyẹn náà ṣe ní support Yorùbá yìí náà fẹ́ ṣe ọba àlọ́jọ́ máa support Yorùbá nation because they are all fraudsters olè ni wọ́n báwọn ìgbọ́n kan náà ṣe ń jalè lábúròdì nìyẹn kó tó di pé ọwọ́ tẹ gbogbo wọn tí technology ti mú gbogbo wọn mọ́lẹ̀ mo ń bọ̀ 99% Pilado òun eléyà ẹ̀jẹ̀ kan tó tí mo kà lórí timeline ẹ̀ I think yesterday òun lélẹ̀. This was August 5, and no. See the face of a wanted criminal, Papa J, at Papa J at Dengue Masters. On the 3rd of August, this year, August, just 3 days ago, I did a post here on Twitter asking for support to send sachet water to various protest venues across the country so we could help in quenching the taste of our hashtag end bad governance in Nigeria. Protesters in our own little way pé káwọn kọ́ support àwọn èèyàn
àwọn tó ń protest kọ́ gbómi lọ síbẹ̀ oyè yín ẹ̀wọ̀n ọmọ Yorùbá lẹ́ni tí ó ti 419 wọn nísìnyí o ẹ̀ máa gbọ́n kan tó ṣẹlẹ̀. Some good-spirited Nigerians reach out to me and ask for account details to support. I contacted the criminal whose picture and video is up there, James Damilola Taiwo. Ẹ wá sọ pé kí yẹn wá support Yorùbá nation kò ní support Yorùbá nation because they are all fraudsters olórí burúkú ni wọ́n bomb bastards. I asked him if he could coordinate the fundraising and payment for the water and other things, ? He said yes, that he can do it because me, I am tightly engaged with other activities, gathering information and directing people on what to do. I asked him to send his account details so donations could be sent in, but I gave him a condition that I must verify every vendor after supply with evidence before instructing him to make payments. Mind you, I don't know this guy physically. I have not met him before, but I have done some background search on him in the past to get the vital details I need about him. This was because he has been begging me. Bẹ́ẹ̀ni ọ̀sẹ̀ máa ń beg. Ẹ beg tán ẹ bá ti wọlé sí wa lára ẹ di criminal mọ́ wa lọ́wọ́. He has been begging me. He has been begging me in details. This was because he has been begging me in my DM to carry him along in my investigative journalism journey. He has begged me to help me receive Naira donations for me to support my work, then change it to crypto and send to any wallet of my choice. I told him no, that I already have different crypto vendors doing that for me. But whatever I need of his service or help, I will surely contact him. Báwa náà ṣe máa ń contact yín tàbá ti need assistance tẹ́lẹ̀ pé ẹ máa sá lọ mọ́ wa lọ́wọ́ àwa máa wá yín káàkiri tàbá pọ̀ ọlọ́pàá ní kí n send owó kó n fi ṣe investigation òun ò lówó epo ṣerú country ẹ lè fẹ́ lọ máa ṣe business ẹ lọ máa ṣe business níbẹ̀ ọlọ́mọ ẹ̀kẹ́ lómi ní hypertension ẹ kọ́ kú dànù bẹ́ẹ̀ lẹ máa kú dànù ẹ jẹ́ máa tọ́jú owó yín kẹ́ máa fi jẹun ní abroad ẹ̀ ń tẹ́ bá lè fún ní ẹ má yáyàn kankan lówó ẹ̀ ń tẹ́ bá fẹ́ fún lówó kẹ́ fún wọn ní 30,000 bẹ́ẹ̀ bá yáyàn kan ní 1 million àtọlọ́pàá àti gbogbo wọn ọjọ́ ń ṣiṣẹ́ papọ̀ ní criminal country nothing is working kò sẹ́ńtà ló fẹ́ fẹjọ́ sùn. So that is how we have been chatting. So kò ń ṣe pé kò mẹ́nì ó ti ń jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ó wá di pé wọ́n ń ṣe protest tó ń lọ lọ́wọ́lọ́wọ́ protest tó ṣẹ̀ bẹ̀rẹ̀ 6 days lé ní o ìjọ kẹta tí protest bẹ̀rẹ̀ ni wọ́n ní kó raise owó kó lè máa dúró tó omi fáwọn ibi tí wọ́n ti ń protest kí ló ṣẹlẹ̀ ìtàn ṣe pé ọ̀dàlẹ̀ máa bá lẹ́kùn gbẹ̀yìn náà ni. So that is how we have been chatting from time to time since then. So on the 3rd of August, when the protest support team came up, I felt it would be in the best position to handle it. Since Senator John sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ṣe máa ń bá wa sọ̀rọ̀, Mr. Koiki, kò sí nǹkan tẹ́ bá ní kí n ṣe mú wá ṣe o, mo máa bá fi tán yín lọ́wọ́ tán báyìí nísìn. Ẹ̀yìn kan wá ní sáà ìdánwò bọ̀tàkù. Àkútúkù ẹ̀ lọ́rùn. Èmi mo sọ bẹ́ẹ̀ kò ní da fún gbogbo ẹni tó bá sọ pé mo sọ bẹ́ẹ̀ ẹ̀ ń ṣí èrè. Tó bá yẹ kó ti pa wá dànù náà bẹ́ẹ̀ ṣe máa sọ ni. Àkútúkù ẹ̀ lọ́rùn. Tó bá tẹ́yìn lọ́rùn kẹ́ fuck off. Bẹ́ẹ̀ ni mo sọ. Àkútúkù ẹ̀ lọ́rùn ni mo sọ. Ọ̀dàlẹ̀ balẹ̀ kò ní. Ẹ̀yin mo sáà ìdánwò bọ̀tà ni. Ìbáwá la gbé jáde ọ̀dàlẹ̀ balẹ̀ kù ìwọ náà máa wò mí o máa bá kú ni bẹ́ẹ̀ ni mo sọ fún gbogbo yín bomb bastard. ṣe ilé ìwádìí pé nígbà tó di ọdún August tó di pé protest yẹn bẹ̀rẹ̀ ó wá di kódà àlàyé fún aláccount number nígbà tá a kúkú ti mọ̀ ó send the palmpay account number pẹ̀lú orúkọ àti account number nígbà tí pa account details yẹn jáde James Taiwo ló wà lórúkọ ẹ̀ which he now ilé wa bẹ̀rẹ̀ sí send account yẹn sáwọn tó máa sanwó síbẹ̀ ẹ̀rẹ̀ tí mo lẹ́sẹ̀kẹsẹ̀ gbága 10,000 gbága 50 gbága 100 owó bẹ̀rẹ̀ sí wọ account yẹn. ó ní I personally beg Papa J just like púpọ̀ nù Saheed Ọmọbọ̀tà kò ń ṣe ọ̀rọ̀ tèmi mo sọ fún yín pé fáìlì ní gbogbo wọn Koiki lẹ́yìn bá deal ní dá fún gbogbo yín mo páìlì gbogbo ẹni kò sínú àjò kan tí mo rìn láti ilé olóyè Ìgbòho tí kò tẹ̀lé mi lọ títí dé Ilé-Ifẹ̀ nígbà tí mo lọ kí bàbá Akíntóyè ìyàn kan wá sọ pé Koiki ó sọ̀rọ̀ nípa Saheed Ọmọbọ̀tà bẹ́ẹ̀ ń ṣe èrè mo mọ̀ rí tẹ́lẹ̀ ni mo mọ̀ gbogbo yín tẹ́lẹ̀ ni bọ́ǹbàṣà gbogbo yín ẹni kúre. lára bó ṣe máa ń gbogbo wọn ṣe máa ń crime wọn tó máa ń fọ́ wọn náà gbogbo wa nìyẹn àṣepẹ́ yìí náà ní wọn lọ́wọ́ tó máa fọ́ wọn náà yín
àwọn náà ń bá yín kọ́lé àwọn ralẹ̀ ẹ̀ ń ralẹ̀ tí tẹ́ẹ̀nì gọ́ọ̀mẹ̀ntì tó máa tíjà bá dé talẹ̀ máa lọ bá ẹ máa ralẹ̀ ìwọ òkàn diaspora ń ralẹ̀ sí abroad sí nàìjíríà tó stable ẹ̀yà gbogbo yín lẹ́nu ó kù díẹ̀ now èlé bá ju àkáǹtì sáwọn àwọn nàìjíríà tó fẹ́ support because bàbá yẹn ní good followership lórí Twitter ó náà wá bẹ́ẹ̀ pé jọ má dojú tì mí iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ ìwọ má dojú tì mí ṣé o mọ̀ pé èmi gbọ́dọ̀ fojú hàn because ilé ní sàwọn ilé investigative kìíní ni wọ́n kò gbọ́dọ̀ fojú hàn ìyẹn ló ṣe need account number èèyàn kan ní nàìjíríà because tó bá lo account tiẹ̀ wá trace ẹ̀ iṣẹ́ tó lè ṣe iṣẹ́ eléyìí máa ń wọnú àbújá lọ bá wọn mú information jáde ni kí ló dẹ̀ dé babajẹ́ no bẹ́ẹ̀ náà ṣe máa sọ ni èèyàn dáadáa ni wá o èèyàn dáadáa ni wá o. I sent his account to different person by DM and they started donating. Papa J was updating me as the donation were coming in, and even though the donors were also sending me the receipt by DM to confirm their donation. After we have realized some substantial amount of money, I did a post ó wá sọ fáwọn tó ń ta omi pé ẹni tó bá lè donate tó bá lè deliver omi sí gbogbo tó ti ṣe protest a máa sanwó fún yín. Definitely àwọn èèyàn wá reach out sí Nigeria bóun dẹ̀ promise kó máa sanwó fún wọn. Vendors flooded my DM after which serious ones took water and supply. àwọn ti gbowó Papa J ti gbowó dání àbí òun dẹ̀ ti ní àwọn tó máa lọ deliver omi so now wọ́n ti deliver omi ó yá Papa J wá release owó fún wọn ẹ máa gbọ́n tó ṣẹlẹ̀ ẹ máa believe in wọn Nàìjíríà gbogbo yín wò high blood pressure yín máa lọ sókè ni ẹ má máa fowó yín jẹ gẹ̀lẹ̀dẹ̀ ẹ tẹ bá fi fún lówó tó bá béèrè 10,000 ẹ bá rí 5,000 kẹfún kò bá àbóyín dọ̀la ẹ sọ fóònù nìkan kọ́ lẹ́yìn fún ní 5,000. As soon as the money got to 1 million naira Papa J stopped replying bóun yẹn ṣe di 1 million gbàgbà Papa J ò reply mọ́ Papa J kí ló ṣẹlẹ̀ ọba send the message Papa J ti block line àrántí Simon nípa ń sọ níbi rẹ̀ ni báwọn náà ṣe ní lọ́dọ̀ tiwọn làwọn náà ní lọ́dọ̀ tiwa. Criminal-minded people. Alele tó ń bi mí pé what do you think of this present regime? Kí ni kàn mí pẹ̀lú present regime? Ẹ ṣe darapọ̀ mọ́ wa ni. Ṣé ń gbọ́ mi? Ẹ ṣe ń gbọ́ Koiki ni. Kí ni kàn mí pẹ̀lú present regime tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ ṣe join mi ni? Ẹ ń gbọ́ mi tẹ́lẹ̀ àbí? Ẹ lọ gbọ́ gbogbo program tí mo ń ṣe mọ nǹkan tí mo think nípa regime yìí. Kí ni kàn mí pẹ̀lú regime yìí? Wọ́n ní as soon as òun ti bẹ Papa J o. Àwọn vendors dẹ̀ ti donate or ti supply omi because òun jẹ́ big person lórí Twitter so with integrity tiẹ̀ lọ fi lọ dọ́pọ̀ omi normally yẹ kó gbowó ni àbí but for the fact that òun sọ fún wọn pé a máa fún yín lówó àwọn èèyàn ti lọ dọ́pọ̀ omi sí gbogbo venue bí tó ti ń ṣe rally Ọjọ́ta ni bí àwọn ilẹ̀ Yíbò I don't know which areas. As soon as the money got to 1 million naira Papa J stopped replying his messages. He stopped updating me when the money was 856,000 naira. Ẹ wo owó tó tówó small money. Owó tó tówó peanuts. Papa J tẹ bá rí fídíò Papa J yẹn ó wà lórí Twitter tẹ bá lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yìí tó ń jó pẹ̀lú àwọn fake aṣọ tó máa ń wọ̀ tó ń jó báyìí pẹ̀lú àwọn girls kankan. Now òun á wọ́n dàtà kí ló ń ṣe Papa J owó òjì ò tó nǹkan. I was wondering what must have gone wrong because this young man gave me his word. Bẹ́ẹ̀ náà ṣe máa ń fáwọn náà. Bàbá Koiki gbogbo tábà tí ní ká ṣe la máa ṣe. Ìgbowó ṣá irúmọlẹ̀ tó ń jẹ́ táyíntáyín. Saheed ọmọ bọ̀tọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. A strong ni. Ẹ̀yin máa ń sọ pé yàn kan kú. Àkútú kú ẹ̀ lọ́rùn. Ẹ̀rọ pé olóyè stupid gbogbo wà tó ń lọ sọ́dọ̀ olóyè ni. Mo ní ẹni bá ti ṣe olóyè àti ọmọ Yorùbá ó máa bá lọ ni. Nígbà tí a camp àwọn ọmọ kan síbì kan nígbà kan olórí burúkú ẹ̀ àkútúkú ẹ̀ lọ́rùn bẹ́ẹ̀ ni mo sọ ó gbé kọ́ọ̀lù ó ń pe Dúpẹ́ Onítìrì pé ṣé ó mọ̀ nípa tá à ń ṣe níbí báyìí ìyẹn wá ní kí ló ń ṣe níbẹ̀ ewu ọmọ kankan nípẹ́ o ọmọ orin àjò wọ́n da gbogbo ẹ̀rù àwọn kan wá sọ pé kí ló dé táyì tí ìgbà yẹrẹ bá ní sàmísìn ẹ máa lọ reset ẹ jókòó dáadáa ọ̀ǹtí tá a bá sọ pé òtútù yá ara wọn dalẹ̀ nìyẹn ìbọn ló bá wọn rà bọ́n òun ló mọ ibi tó ti ń rà bọ́n ló mọ ibi tó ti ń ra aṣọ uniform
àbí ẹni oko wọn ní pé Koiki ó sọ̀rọ̀ abẹ́ ń ṣe ẹ bá sọ pé mo sọ̀rọ̀ máa fún ilé pè máa fún bàbá ẹ̀ lépè àti ìyá ẹ̀ lépè ìbọn bastard ẹ̀yin mọ̀ tó èmi ni ẹ̀yin mọ̀ tó èmi ẹ̀yin mọ̀ tó mi evil people àwọn ìka ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá àti kékeré nu wọn àtàgbàlagbà nu wọn àtàdé níran lórí burúkú gbogbo wọn pátápátá don bastard all over the place ẹ̀yin jókòó sí abroad ẹ̀ jókòó sí Nàìjíríà wọ́n ń sá oògùn káàkiri wọ́n ń ṣe oríṣiríṣi fáwa àwa náà dúró dáadáa ni wọ́n ti là wá mọ́lẹ̀ nìkan wọ́n sọ pé kíní kan ó kú ìgbà tó wá kú kíni kí n ṣe ṣe òun ló máa kọ́kọ́ kú ni ọ̀dàlẹ̀ máa ń kú tẹ́lẹ̀ náà ni ọ̀dàlẹ̀ ń pẹ́ láyé àwọn ògbàdúrà kọ́ dàlẹ̀ pẹ́ láyé ìwọ náà tó ń dalẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ táì tí rí ẹ ọ̀hún tí rí ẹ báyìí nísìn ó ṣe ń dọ́gbọ́n ẹ̀ bó ṣe máa kú dànù nìyẹn ó kúkú bẹ́tà kó má ṣe ṣé ó dáhùn tó ṣe Yorùbá nation nísìn àwọn bẹ́tà bí kọta bá ti débi tá à ń lọ lọ́jọ́ iwájú gbogbo àjọ máa gbádùn ẹ̀ bọ̀ má wàá dalẹ̀ ẹ̀ kí ló ń sọ níbẹ̀ yẹn ó yá fún mu síbẹ̀ yẹn ó yá ẹ fẹ́ gbọ́n nǹkan tó ń sọ níbẹ̀ yẹn ó máa padà kú dànù ni tó bá ti kú ẹ̀ bí ṣe máa sọ̀rọ̀ tiẹ̀ náà nísìnyí gbogbo yín fẹ́ẹ́ bí ṣe máa wá sọ̀rọ̀ tiẹ̀ náà nìyẹn ìyẹn ó pè wọ́n nígbà tó ti kówó fẹ́lẹ̀ ọmọ Papa J ò kówó jáde mọ́ ẹ wo bó ṣe bọ́ ọmọlúwàbí àwa sọ pé ọmọlúwàbí náà dà ṣé Yorùbá ṣe ọmọlúwàbí 1 million naira mo ò lè fi fídíò ẹ̀ wọ̀nyí ni ó lo glasses báyìí ló ń jó ní pàtí kan ìyẹn ti wá lọ investigative journalist ìyẹn ti dig ó ti lọ kó àwọn fídíò ẹ̀ jáde pé máa bẹ́ẹ̀ tá tán lórí social media máa bá tiẹ̀ jẹ́ pátápátá bẹ́ẹ̀ ni mo sọ bó ṣe rí gan bó ṣe bẹ́ẹ̀ mi náà ṣe ń bá ti Saheed jẹ́ nísìnyẹn bó ṣe rí náà nìyẹn evidence pọ̀ àwọn onímọ̀ ní ìgbọ̀ ọ̀rọ̀ tẹ̀ kọ́ nísìnyí yẹn létà nìyẹn sọ pé kíní kan now bó bá pọ̀ ọlọ́pàá nísìnyí ọlọ́pàá lè ṣe kankan the whole system is corrupt that is the kind of country you want us to live in no a lè gbé nínú country bẹ́ẹ̀ yẹn ó better ká wà nínú society look prime minister ń sọ fáwọn muslim lèmi Koiki ìbúwọ̀ náà ló ní ọmọ babaláwo ìkíni ẹ̀ ní ṣe pẹ̀lú wọ muslim lèmi ó ní àwọn muslim tá à ń gbé ní UK ká má bẹ̀rù ká má fòyà ṣòro àwọn tọ́gù lórí burúkú òyìnbó tó fi ṣe jàmbá fún yín a máa dí pẹ̀lú gbogbo wọn irú country tí mo fẹ́ nìyẹn I want a country where the Yoruba government can defend and protect us kò ń ṣe ìta à ń sọ fún Sanwó-Olú nísìn pé wọ́n ń pa wá ó ní níbo ló ti pa yín bàbá wọ́n ń pa wá gbogbo wọn dákẹ́ wọ́n ṣe bí bàtẹ́ pé wọ́n tẹ gbọ́n kan tó ń ṣẹlẹ̀ rárá Papa J òun lélẹ̀ nísìn just 1 million naira ó bà ọmọlúwàbí ẹ̀jẹ̀ lórí social media 1 million naira owó yàn pé 5 million no now àwọn èèyàn rẹ̀ wọ́n ti lọ drop omi eléyìí nísìn wa Papa J release owó ká tẹ̀ sanwó fáwọn tó lọ drop omi ẹ wá rí i pé reason tí a ti ṣe business in Nigeria ó difficult because we don't know who you are yẹn kan wá ní Koiki ẹ̀ bá mi polówó ọjà mi èmi ò lè polówó ọjà o because mo ò mú ẹ rí mo ò mú ẹ rí torí gbà tí bá polówó ọjà táwọn diaspora bá kówó síbẹ̀ tó di pé gẹ́lẹ́m tó gba 1 million tó di pé lójú tiẹ̀ 1 million yẹn is a big money you can see why we must create awareness ọ̀rọ̀ ilé tí mo sọ àná ni bàbá ìpósítẹ̀ o Papa J orí tó wọ glasses tó ń jó Papa J criminals ẹ̀yin tẹ́ wá jọ ọmọlúàbí yín tẹ́ ń sacrifice ẹ̀ ní kankan ẹ má bọmọlúàbí yẹn jẹ́ ẹ má bàjẹ́ ẹ̀yin ẹ̀ dì mú torí pé kò ní easy lóòótọ́ bẹ́ẹ̀ má bọmọlúàbí yẹn jẹ́ ẹ má jẹ́ kó tàn yín kó fún yín ní tó nǹkan ìyẹn lọ́sẹ̀ sọ fún wọn pé àwa ń ṣàwọn bàbá Adéníran olùsì tó nígbà tó ń gbọ́ kinní kan ìgbẹ́ gbọ̀n mọ̀mọ́ reason tó ṣe kú sí tọ́ílẹ̀tì gan sef torí àwọn ẹ̀bẹ̀ they don't have to be existing àwọn ayílóge gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n sì máa jáde àṣìtí láwọn tó ń bọ̀ so àwa náà lẹ́nu dúró dé wọn so what am I trying to say before we go tonight ẹ wò comment àwọn èèyàn sọ you don't see am you see am so Maurice Moyi over very popular is a big boy lórí Twitter big boy gidi is into farming and all that kó máa ń support àwọn èèyàn gan ó ní you see am ká bá sọ fún yín pé a lè ran àwọn èèyàn lọ́wọ́ nísìn ẹ máa bú àwa influencer can you blame them èèyàn kò gba 1 million ó ti jápa
mo kí ẹ just reason when 1 million should have been a 1 billion fún Papaji yẹn ṣé irú Papaji yẹn nísìnyí máa sọ pé mo fẹ́ bá ṣe business ní Nàìjíríà ta ni máa fẹjọ́ sùn ọlọ́pàá kò sí nǹkan kan tó máa ṣe lọ́ọ̀yà kò sí nǹkan kan tó máa ṣe gbogbo àwa wà mọ́kìmọ́kì. That is the kind of country that you want me to live with. When the country that I'm living right now is innovative, láti inú ilé mi tó bá fi gbé mo ṣẹ́ wàá mọ tó máa ṣe èmi náà dẹ̀ mọ tí máa ṣe àjọ máa gbígbèsè. We can't live no more. Ilé wa ni na why people no dey help people online be this o. They come to you all begging with very polite manner. Once you send them money, bam, ó ti lọ. Ẹ mọ iye tí sáyé ọmọ bàtà jẹ lára wa. Going to Nigeria in 2021, máa fi yẹn lẹ́fọ̀ọ́jọ́ mi. Lincoln tí mo prepare fún sáyé. Èmi ò plan pé mi lọ sọ́dọ̀ olóyè Ìgbòho. Ìgbà tí mo dọ́dọ̀ Ìgbòho tí mo ka lọ̀rọ̀ sílẹ̀ ní Ìgbòho ni eléyìí tó tún gbélé yìí ìwà ló máa jókòó sí àjọ wọn máa ṣe Yorùbá nation nínú bíbá yìí nínú ọgbà mi gbogbo tó bá fi ṣe nínú ọgbà mi ni kò ti máa ṣe because ó rí pé ìbínú ni mo fi wá sílé èèyàn wọn sọ nísìnyí pé come back home orí ò pè mò ń bọ̀ mo ti dé tán mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko mo kí ìyá tó bí mi lọ́mọ má dalẹ̀ tá a bá ní ká fún ẹ tá a bá ní àní náà nìyẹn tó bá wà tó bá sí èmi kọ́ ni mo bà Nàìjíríà jẹ́ tẹ́ bá wá fi ìpẹ́ need ẹ lọ bọ́ bá sọjọ́ náà ẹ lọ ó wà lábẹ́òkúta ń bẹ lọ́kùnlẹ̀kùn mọ́ lórí ẹ lọ bá gbogbo àwọn 419 politicians àtàwọn leaders yìí àwa Yorùbá tájọ́ ń ṣe Yorùbá ẹ má lọ máa bá wa nínú DN torí pé gbogbo wa ti jọ ń ṣe Yorùbá nation kẹ wá fi kó problem yìí bá wa lọ́rùn no we have problem that we are dealing with before ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation so kí n fi family tèmi sílẹ̀ torí pé mo fẹ́ support wọn no so mo kí gbogbo alẹ́ nǹkan sí that is the awareness for tonight. I hope you've picked one or two things. We've talked about so many areas and we can only say that awareness must continue. But one thing is, the fight for Yoruba nation will be heavy, will be bloody. I can tell you that. Ó máa wà bloody gan. Àfi táwọn olóṣèlú tó bá come back home. Àwọn gangan ni wọ́n ń da ìrìn àjò yìí rú. Kò ń ṣe mi àtẹ̀yìn kílẹ̀ wà ní lọ́wọ́. Ṣáà àtàjọ ń struggle. These are the people that are holding on, to the reason why Yoruba ò tí gbéra. Because wọ́n dúró de Aṣíwájú Bọ́lá Tinubu tó máa fún wọn ní go ahead. And Tinubu is not going to give anybody go ahead. But right now, Tinubu himself is on real fire. Mo kí bàbá mi Mubarak. Nigeria is not one, let us divide it. Mo kí gbogbo wa lẹ́ǹkan sí pé Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Kọ́lọ́n fọ́run kẹ́ bàbá wa lẹ́ǹkan sí Abat Ogunde. Àwọn èèyàn nìyẹn. History will remember each one of them for the role that they've played. Àyìnlá Ọmọwúrà gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó yẹ ká máa design gbogbo studio tó yẹ pé àwọn èèyàn máa ṣe bí wọ́n fi studio kan wọ̀nyí. A reporter mo ráyè show because ẹ mọ̀ wọ́n jẹ́ ká camera wọn kankan. Àwọn èèyàn sanwó lọ wo a reporter studio. There's a lot of money to be made. Kò ń ṣe pé Papa J 1 million ó ti sá lọ. Tí diaspora bá rán wọn ṣẹ́ bẹ́ẹ̀ náà bá rán wọn ṣẹ́ vice versa náà ni o ara àwọn tó ń gbá wọn ara ilé náà kéésì oríṣiríṣi ṣé wọn àwájú mi ò tá à ń dí pẹ̀lú àwọn ní COS fún wọn ní £10,000 ó di gbẹ́gẹ́ Mr. Koiki ẹ bá wa pẹ́ nìyí kí kò sí a send owó sí wọn náà máa bá wa ṣe COS wọ́n ti gba £14,000 lọ́wọ́ wa a dẹ̀ ti pè wọ́n títí wọ̀ fún wa lówó àárín kankan ẹ má yẹ ká máa ṣe yẹn ẹ má yẹ ká jara wa lólè ọmọ Yorùbá sí Yorùbá ìwọ tó wà labroad má sọ pé torí wà labroad tó o bá lè bá wọn ṣe nǹkankan má take responsibility ẹ̀yin lẹ́nu ẹ̀ máa bá wọn ṣe COS ẹ wá gbọ́wọ́ lọ́wọ́ wọn ẹ wá ń sọ fún wọn pé báyìí ẹ má ṣe yẹn so it's vice versa so kò ń ṣẹ́yìn tẹ́ wà ń lé nìkan ọmọ bá bẹ́ẹ̀ ṣe visa shine your face very well kó má jẹ́ pé jìkátà ló ti máa lọ bá rẹ̀ ọmọ àpá àwọn tó ń ṣe visa wèrè ni wọ́n bomb bastard ló pọ̀ jù ní púpọ̀ ní wọn wọ́n á ní tó bá ti dé Jakarta wàá ṣọjọ́ mẹ́ta wàá wọ bọ́ọ̀sì máa bọ̀ ní London ọmọ ẹ̀wọ̀n ló máa kú sí ní Jakarta yẹn be very careful wherever country you're going
tẹ́ bá lè japa for now ẹ japa, but please be very very careful, know where you're going. Look, ẹ lọ sórí Google kẹ́kọ̀ọ́ type in Jakarta kí ló ń ṣe níbẹ̀ ní kó translate sí Yorùbá kó kà á. Agent ẹ ṣọ́ pé ìlú tí mo fẹ́ lọ yìí mo lè gbàbẹ̀ dé America, because most of you wá kọ́ sọ fún yín pé tẹ́ bá ti dé ìlú yẹn bọ́ọ̀sì kan ló máa ìyẹn kan ló sọ fún mi ní ọ wọ́n ní bọ́ọ̀sì ló máa gbé òun dé láti Jakarta dé from where to where. So mo bẹ̀ wá, but for now àwa ta fi padà sílé àwa ń prepare mind wa for the worst case scenario. In tó bá máa dé ló máa dé. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o, aago mọ́kànlá 11 náà ti lò, so let's call it a night. It's better than none at least. Tó bá dọ̀la a continue lórí civil topic and treat lánàá nípa èyí tí bàbá kí tó ìgbélé wa lọ́wọ́ kọ́lọ̀ ń bá wa lọ́rẹ̀ ní bàbá yẹn kó túbọ̀ jẹ́ kó pẹ́ fún wa kó kó gbogbo adélé lérí. Mo kí ìjáyàjà, mo kí gbogbo àwọn ọba wa, mo gbọ́ very good news látọ̀dọ̀ àwọn ọba wa nírọ̀lẹ́. I was very pleased, but it's not for public consumption. But mo kí gbogbo wọn, they're working quietly and that is exactly what we want. Wọ́n ní tíṣẹ́ bá ti délẹ̀ la lè present it. So but for now I got a great news from them, this afternoon from our team on the ground. So a máa bọ́ nínú ìdààmú tí British kó wa sínú ẹ̀, so àwọn lè máa gbádùn kí a máa jà wọn tiwa. Mo kí brother mi Ìdòwú Samuel, mo kí Mr. Adeniyi. Ẹ̀yin tẹ́ wá sọ pé Koiki àfẹ́ Yorùbá nation, òkè kí lẹ fẹ́? Ẹ fẹ́ working Nigeria, ó dà Tinubu wá fún yín ní working Nigeria, Ọlọ́run á jẹ́ kó rí ṣe fún yín, but tó bá wá lọ tán kí ló máa ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni wọ́n fi wọ bus láti Jakarta wá sí London. Mo kí àrólé Odùduwà. So that is about it. I gotta go now. Ìyàwó Grace Olúṣòótọ́ ẹ má bínú mo lè join in prayer in orí ọ̀rẹ́ body díẹ̀ bọ̀ àdúpẹ́ fọlọ́run ṣá pé body yẹn ti sẹ́mọ́lẹ́ díẹ̀. So that is about I can go. We'll catch up again tomorrow. Kẹ́kẹ́ of course mo kí ẹ bá máa pín ètò wa ẹ̀bẹ̀ ṣe wá ń pín yẹn fún alówó yẹn ló máa ń yà mí lẹ́nu. Ẹ ń bá mi jà ni àbá ọjà ẹ support wa ẹ rí i pé bùkátà pọ̀ oríṣiríṣi demand àwa náà tá a bá lè ṣe náà la máa ṣe. So we can't do everything, but this is what I can do to save the humanity of the Yoruba people. So on that note, mo kí àwọn Koikimedia backup team October. Àwọn kan béèrè pé bọ́ Koiki kí lè fẹ́ ṣe Yorùbá rally ní London fún, ẹ má wọrí nípa yẹn. Ẹ jẹ́ káwa sì ṣe ná ká kàn fi create awareness àbí let's do it. Ẹ má listen sáwọn kan tán ní ìwé kan tó wálé nǹkan àwọn ti gba dry nation níbo lẹ gbà sí ẹ̀yin bomb bastard. Àwọn èèyàn tí mò ń táwọn fẹ́ Wálé Àlè a máa ṣe rally ó jẹ́ wá cover Ìgbòho àbí o lè lọ lé Ìgbòho tí wàá kẹ́ London ó jẹ́ wá cover Ìgbòho triple DRS ó dàrọ ọ̀rọ̀ yẹn la máa san jẹ́ gbogbo wa lọ sùn torí iṣẹ́ wà lọ́la fún àwọn kan àwọn táàdẹ̀ lọ́bi iṣẹ́ náà táà ní iṣẹ́ àbí ká lọ relax ẹgbẹ́ ìyàwó wa. Yorùbá nation no going back. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Babátúndé Ọwáṣẹ́yẹ mo kí gbogbo wa ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ má kíyàn kan sọ fún yín pé kò ní bọ́ sí. Ọlọ́run ló mọ̀gbà tó máa bọ́ sí, òun ló mọ̀gbà tó máa bọ́ sí, gbogbo ẹ̀ máa bọ́ sí. Ìgbà tó máa bọ́ sí yẹn àwọn olóṣèlú gan mọ́nítọ̀ bá wọ́n kàn fi ń jówó ni, and we will get there. Wálé Àlè máa wá kí Ìgbòho ní rally dínà náà ní jẹ́ kó wọlé, bọ̀ rally kó náà mú fídíò fóònù ẹ̀ kó wá rìkọ́dì Ìgbòho at least òun ṣáà lè lọ́lé kò dẹ̀ rí onítìrírí á rí Ìgbòho tó bá wá sí London. Mo kí ya mi ní Newcastle, mo kí ní Hull. Àwọn èèyàn ti pè mí gan láti Birmingham, Coventry, àwọn kan ti book ticket wọn láti Dublin, àwọn tó ń bọ̀ lágbára Ọlọ́run aṣọ gbogbo àti títí dìgbà yẹn. Ẹ̀yin tẹ́ wà ní UK ṣe mọ̀ pé regardless of whether you agree with Igboho or not, he has sacrificed. We know that. Ẹ̀kọ́ láìkẹ́ ó ti lè sọ̀rọ̀ ju jábálà àbí okay agree, but he's coming to London. It would be nice to meet him in London on a rally the 12th of October. Ẹ book ìjọ yẹn nísìn tẹ́ bá ti sọ fún ìlú ìdẹ̀dá hello what happened Taiwo anything everything alright. October 12th I need a day off. Wọ́n máa wá iṣẹ́ ìlú yìí wọ́n máa wáyàn síbẹ̀ o. Ẹ book ẹ̀ àǹtí mi kan ní òun ti tètè book ìtọ̀dọ̀ tòun. Ẹ book ibiṣẹ́ ẹ book ìjọ yẹn Saturday. Ẹ fi ìjọ yẹn lẹ̀ fún Ìgbòho fún sacrifice tó ti ṣe fún wa. Tí kò bá tẹ̀ ìwádìí wá ní ṣèmí mọ̀ tí kò lẹ̀ ti sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tẹ̀ book ìjọ yẹn fún.
kò cost you anything. You are not buying a ticket to go home. All you're gonna need is just máa ṣe fídíò kan ní hopefully ní weekend yìí how you will get to the venue tàti máa gbéra ní BBC Oxford Circus Central Line ẹ̀yin tẹ́ ń bọ̀ láti South East bus 436 ó máa já yín sílẹ̀ ní Oxford Circus bus 436 yẹn ló ń lọ sí Shepherd's Bush tẹ́ bá ti wọ̀ láti òkè lọ́hùn ẹ̀yin tẹ́ ń bọ̀ láti North London bus 73 ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Mabulaj gbogbo yẹn máa try láti ṣe as much of how to get there àwọn àgbàlagbà wa tó fẹ́ lo bus service ẹ kàn sí wa ká lè book yín 72 náà ni àyè tó máa gbà ẹ kàn sí wa ká lè book yín ọlọ́run á fún wa ṣe amọ́jọ́rò bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà nìsín kò sí nǹkan tá a lè ṣe sí ó máa lọ bẹ́ẹ̀ náà ni títí tí gbogbo máa fi dàrú tolúkálùkù máa fi pín odò agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ mo kí àwọn Koikimedia team tó ń ṣiṣẹ́ back to back mo kí gbogbo ẹ̀yin náà tolúkálùkù yín ẹni tó ì tí gbọ́ ẹ̀yẹ ṣàlàyé fún pé ǹjẹ́ ti gbọ́ pé àwọn kan ní Yorùbá nation ti kú kò kú o ó sì ń lọ bó ṣe jẹ́ kó lọ and we will get to our final destination inshallah láṣẹ Èdùmàrè so lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pé oorun ayọ̀ la máa sùn and that is how the program goes tonight. Good night. God bless. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga fàlérí ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àti òmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Thank you so much everyone and have a very good night. Bye for now. Ó dàárọ̀.